òun gba owó lọ́wọ́ aláìṣe èèyàn kan náà ti kéde látò kéde ìta màtẹ́lá exhibit mo fún wọn ní mo wà ọkọ̀ pẹ̀lú ẹ̀kọ́ mi ò lè dáwó pẹ̀lú ìbàdàn náà lẹ́yìn náà pásítọ̀ lákọ̀ lẹ́yìn náà mo sọ fún ọ ní pé ẹni kò dá owó padà tí ò bá ní kí n sọ fáwọn tó kù lórí tiktok ìdí ṣe bí mo kọ́kọ́ gbẹ́jọ́ síta ìkọ́tẹ́ mi bá sọ ọmọ àdákẹ́ mo ní sẹ́yìn mo ní wọ̀ ní dákẹ́ mo ní bẹ́ẹ̀ mi bá ṣe and he has to apologize to everybody. He's going to return the money and apologize. So about it. MC, I'm on the same point with you. If they ask him to refund that money or return it, as the case may be, it is still willing to let go of him. If I want to be sure if. All right, of course. I just want to say, apologize. Oh, I feel sorry. It's about my pride. All right, that's fine. Okay, YouTube, Ekabo, Surreal. So I'm starting live on all my platforms. Hi tonight, fake tears. Oyade, how are you? Sis, hi. Good evening, everyone. Welcome on board to Prevailing Issues with Ajoke. Oh yeah, ẹ̀yin tèmi báwo ni o ṣe wà o. Ṣé wà okay, ẹ̀yin Àjọkẹ́ ẹ káalẹ́. Welcome on board to Prevailing Issues with Ajoke. I'm waiting for every one of us to come together this night. Yes, thank God it's Friday. You can see I'm glowing because it's Friday. When it is Friday, I'm always very happy. You know me come and do it. So at the Friday, by Mama Bo, you know me man do. Look at me, say go live chat. You TikTok, me dey go live ni o, me dey mbo ni. Mo kàn ní ajẹ́ kí n tẹ̀ freaking pàtẹ́wọ́ ni mo bá rí pé So at least when it is weekend, how are we? Take YouTube, kí ló ń ṣẹlẹ̀ náà, ẹ̀yin tèmi dà náà, ẹ jẹ́ mi yín, ẹ̀yin tèmi ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. YouTube, ẹ̀yin tèmi ọwọ́ yín dà, ẹ jẹ́ kí rọ́wọ́ yín o. Ẹ̀yin ti Facebook, ọwọ́ yín dà, ẹ sọ hi o. Ó yá, hello, ẹ káàbọ̀ sórí ètò, ó yẹ ẹ bá mi pèrò sọ́kàn. I'm enjoying my tea. As you can see, oh yeah, ẹ bá mi pèrò sọ́kọ̀, ẹ pèrò sọ́kọ̀. Babs Wind, how are we? Wọ́n ní ká fi Agbala Gabriel sílẹ̀, kí ló dé? Ṣóun nìkan ni, kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ jẹ́ kó jalè tó bá máa jalè, ó lè ní gbogbo wa, ẹni tí lè bá mọ́ ní bàrà wò. If Agbala Gabriel sílẹ̀ now, what is all this? Yes, we'll fight for Agbala Gabriel. If you come for Agbala Gabriel. Hello, Mama Banke, how are we, ma'am? Ẹ kálẹ́ o gbogbo ilé. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ètò yín, ètò wa. Ètò fèyí kọ́gbọ́n lọ́dọ̀ Àjọkẹ́. Mama Banke, I love you, ma. Thank you so much for the gift. Thank you everyone as you come in. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi ẹ bá mi jókòó, kẹ́ bá mi gbé àga, kẹ́ lọ mú tíì, kẹ́ bẹ̀rẹ̀ sí mú. Weekend la wà yìí o. Ẹ má gbàgbé o. Glasses l'Àjọkẹ́ ń tà o. This is Gucci. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Air condition mi. Ẹ bá mi ra ìjà o. Kẹ́ pè mí o. Mo ń ta glasses o. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti dé, ẹ ṣáà ra máa bá mi ṣe kíni. Ẹ máa bá mi pẹ̀pìn. Bẹ́ ṣe ń jókòó, ẹ máa pẹ̀pìn. Kẹ́ ra máa ṣe kíni. Kẹ́ máa mute ẹ jọ̀ọ́ because normally kò yẹ kí n tí kíni yẹn kún máa wá fún ẹ ní ẹ ti understand. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wọlé. Gbogbo ẹ̀yin tèmi tẹ́ ẹ jókòó síbi. Kẹ́ jọ̀ọ́ kẹ́ jẹ́ ká fi ọ̀rọ̀ tó mi ọ̀rọ̀. Aunty Jumi, how are you, darling sis? Happy weekend o. Ṣé Friday dùn? Báwo ni day wa? Ṣé day wa nice? Ẹ wo, màá bá yín ṣeré dáadáa. Mo ti make sure pé mo feed daddy. Ó ti yé yín ṣẹ̀ṣẹ̀ ó ti yé yín. Inú feeding yẹn mo ti feed wọn ti wà filled up. So when it disturb me lálẹ́. So weekend la tún wà yìí. You're welcome. Welcome to Prevailing Issues with Ajoke. And if you're joining us for the first time, you're on a very good platform. Queen me, Dawoku Queen. Sister mi. Àwa ṣeré lálẹ́ yìí. Eré la wá ṣe àrùn bá ti já wá. Eré mo wá ṣe Àjọkẹ́. Eré la wá ṣe àwa ò bá ti já wá o. Ẹ̀yin aṣekínní kan ríjà, ó lọ ṣe kínní kan. I don't understand what that means, but you know,
As you know, we are here tonight. If you're coming here for the first time, this is a platform where we learn. We are here to come together. No, that is not holding me, Auntie Junior. I sure I want to do my face, do me a palm on lane, what do me like no, what to do me lane, if I do me pan. So, we come here together to deliberate on issues, on trending issues on this platform. We belong to no one. We do not, we are not biased on this platform. We say it the way it is, we analyze critically. And when you analyze critically, that means you look at the cons, the pros, the pros, the cons, and everything that you want to think about. You are not on anybody's side, but you're on the side of the truth. And that is what I and my team stand for on this platform, okay? As you know, Ajoke Abiamo ni mi o. Abiamo abojagbo ogboro ohun l'Ajoke àti gbogbo àwọn tèmi níbí báyìí. Aku weekend mommy Farida, sister mi, Auntie Junior ṣe gan ni o. Gifters, I love you. Ẹ máa bá mi power tap power tap yẹn gangan ni. Ìyẹn gangan ló máa yẹ káwọn ti wá mọ̀ pa ti dé. Mommy Buttermint, ẹ kálẹ́ mommy wa, ẹ káàbọ̀ ma. Mo pè yín Mommy Buttermint, ẹ ti yé yín. God bless you everybody as you come in, ẹ ṣé gan ni, as you gift, as you, everybody ẹ ṣé. So like I said, we've been treating Agbala Gabriel's case, and tonight we have two things to talk about. We're going to talk about Agbala Gabriel. Mrs. Agbanista, I love you. We are going to talk about Agbala Gabriel. Yes, I have said it. When there is a trending issue and you need to nail something, whoever is involved, you care less. If once you can tell the truth, stand on your truth. And because there's something I always say, if you don't stand for something, you fall for anything. Yes. So if you don't believe, if you don't have conviction on a particular topic you're talking about, why talking about it? If I don't have a conviction that Agbala Gabriel has been, been funny with people, I will not stand on it. Okay? Because I've dealt with him before through Yabe Jomarayele. I've seen all his, antecedents when it comes to, collecting money for people. And that is why I am standing on my own, on what I believe on not what others believe in. I'm not saying to pay Auntie Jumi believe pé Agbala Gabriel ń blue jìbìtì. Kémi náà sọ pé dodododo Agbala Gabriel máa pa ẹni, ó máa jẹ ni, ó máa mọ̀ ni. I must be convinced before I say something. So if tonight I am going to talk about it, and then secondly, we want to talk about Baba Ijesha. Yes, Baba Ijesha is out. I know we have mixed feeling about Baba Ijesha and Princess case. For every one of you that you are following me right from Facebook, you know my stand on Baba Ijesha's case. And my stand is he was guilty. That was why he got that conviction at the court of law. So, mo dúró lórí yẹn náà, pàpàpà sí nǹkan kò mímí, Ọlọ́run bá kó ṣàánú wa. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀. Mo dúró lórí méjèèjì yẹn o, and a sọ̀rọ̀ lórí ẹ̀. Now, lórí ọ̀rọ̀ Agbala Gabriel, I've seen a lot of videos. I didn't come out yesterday because normally mo pé a ṣe díẹ̀, a ní mọ̀jàmọ̀tálà àmọ́ akẹ́kọ̀ọ́jà ṣe àásínmi, tá a bá sinmi kò dáa because a máa ṣe 9 to 5 àti mú èké kò easy. Èké is not easy at all. So, and nígbà míì a kì í wo Mùsùlùmí. Akọ́ lórí kí ni? Lórí èké lékè. Mo ní àná. Yesterday mo ti take care of. So I saw a lot of videos, that's been trending since yesterday. Yes, we talked about Agbala Gabriel pé wọ́n gbé ọmọ wá sí ọ̀dọ̀ wọn, ẹni aláìsàn, ẹni tó ní spinal cord problem, tó wà lórí bed àìsàn, tí wọ́n lọ gba owó fún, pé Agbala Gabriel ó dẹ̀ dá owó yẹn sí méjì. N tó gbé ọ̀rọ̀ Agbala Gabriel jáde nìyẹn. Kò ṣe pé èèyàn kankan lọ wá jáde. Now, I saw a lot of videos, like I said, in fact, I went to I saw a platform this afternoon. I was just on FYP, and I could see platform. Well, whatever you believe in, stand by it.
I am not against anybody tó bá wà tó sọ pé yes Agbala Gabriel mo gbàgbọ́ nítorí ìhà tí Agbala Gabriel kọ sóhun ni mi ò lè sọ fún ẹni tí Agbala Gabriel ti ṣe oore fún rí kó má stand by Agbala Gabriel. When they said they saw Baba Otolo, they saw Pari Olodo, pé Pari Olodo jáde, ó gbèjà ẹ̀, Otolo jáde. Yes, because ó ti raise owó fáwọn rí, àwọn ti gbowó wọn rí. Kò yé yín, ó wá cheat wọn, kò cheat wọn, nobody knows. And they would not even know because account ẹ̀ ló fi gbowó, nǹkan tó bá dẹ̀ fún wọn ló fún wọn. Now fine, so they will definitely stand by him and others. So I will never ever blame them for standing on ẹni tó ti ṣe wọn lóore rí, ẹni tó bá ṣe mí náà lóore màá dúró tì náà nígbà ṣòro. So please let's get that right. And for those Olawale's brother mi ṣe wà okay sir, and for those of you, you know, that you are speakers and your own stand on this case is different from mine. Of course, you have rights to your own opinion about something, and so do I. I don't see anybody to why are you know, against Agbala Gabriel, or why are you supporting Agbala Gabriel? On this case, I, Ajoke, still stand on the fact that the girl that was sick, that went, you know, for help in Agbala Gabriel's place, was cheated by Agbala, and that was why people like us stood up to support her. Bóyá fún èyí tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rí àwọn videos tó yẹ pé wọ́n sọ pé now it's enough, everybody stop coming against Agbala, ó ti tán. Nobody can stop anybody on social media on what your stand is. It depends on you. Unless if you don't stand for something, you fall for anything. So it is, if you believe that somebody has told you to stop it and you're stopping it, or because people are saying, ìkànnì ẹfẹgbẹbọlẹ lẹṣẹ sọ pé kẹ má call ẹni tó ṣe nǹkan burúkú, ẹ bá mi mute, thank you, God bless you. Stebani, if you don't call people out because a lot of people are saying, you people are doing too much, that means you don't believe in what you're standing for. So why in the first place did you stand for it? If truly you are now saying, that means they believe me, Agbala Gabriel lu jìbìtì tẹ́lẹ̀ ni. So why did you accuse him in the first place? But to me, with the evidence being shown, èmi rí pé Agbala Gabriel olùjìbìtì ni, ẹ má bínú. Èmi ní ìgbàgbọ́ wípé Agbala Gabriel ti ṣe tipẹ́, and it is time for everyone to speak against the ills of the society. And that is why we talked about it. Now, lórí gbogbo àwọn tó sọ pé ó ti tó, people should stop talking about it. Nobody can stop anybody from talking about it, unless of course tí Agbala Gabriel tó bá dá owó ọmọ tó gbà, owó tó solicit fún tó bá dá padà. Yes, mo rí gbogbo, like mo sọ ọ̀dọ̀ woman kan tí mo ní mo rí lẹ́nìí tó ń sọ tí woman yẹn ní èlò ló gbà gan, ṣèbí kíní kan ó ti help àwọn kan rí, ó ti ṣe gbogbo àwọn tí Agbala Gabriel help rí. Báwo ló ṣe help wọn? Ṣèbí torí pé owó wọnú account Agbala Gabriel lẹ ṣe mọ̀ pé Agbala Gabriel ó ń gba owó olówó. Tó bá jẹ́ pé right from the onset wọ́n ní wọ́n blame ẹ̀ ní ká ní ó gba owó sí account ẹ̀ ni, that you people will not know. Please, can you help me to mute, man? Mary Gold. But why go gbowó sí account ẹ̀ ni, that pé ẹ lè mọ̀. Agbala Gabriel ò lè gbowó sí account ẹ̀, like I said, because kò rí owó gbà mọ́ láti gba ọ̀rọ̀ Muideen tí ojú àwọn míì ti là. So many people saw that at that time, but nítorí pé èmi gbèjélé, tèmi gbèjélé ló ṣe jẹ́ kí ọ̀rọ̀ Muideen kó rí bó ṣe rí. And since that time, àwọn followership ti drop when it comes to owó tó ń rí gbà. And according to what I heard, you know, wípé kò gbowó sí àkáǹtì ẹ̀ mọ́, because tó bá ti gbé àkáǹtì ẹ̀ sílẹ̀, àwọn èèyàn ń pòṣè wọn wá pé àsanwó púpọ̀, àsanwó ọmọ gọ̀mù. Though he still has some people tó fi sórí group, ara wọn ni àwọn àǹtí Dáwókú ọ̀rẹ́ mi yìí, àwọn méjì tó jẹ́ Dáwókú tó wà bẹ́ẹ̀, ara wọn ni wọ́n máa ń fún wọn lówó every week to feed the elderly in that church. Come,
tí èèyàn bá ń ṣe nǹkan fún àgbàlagbà. Emmanuel Afolabi, I did not contribute to Agbala Gabriel's foundation, but I am, a member of the public, and it is my duty to safeguard people around me. Tí ẹ bá rí èèyàn tó ń lu jìbìtì, tí ẹ bá feel pé look, things are not done the normal way, you should be able to speak as an individual in the society. So does that answer your question, sir? And moreover, Mr. Afolabi, when you look at what happened to that lady that day, I know a lot of you have called the lady out. You have called her names, ungrateful elements. We pay over lórí sick bed. Wọ́n help ẹ. Ó tún ṣe kíni, ó tún wá tó àṣírí tó help ẹ síta. Kò ní choice ó láti pariwo síta, because tí wá pé Kéjì ò pariwo síta, owó yẹn ò bá tún. Kọ́bọ̀ kò bá má mú kúrò lọ́dọ̀ Agbala Gabriel. Tẹ́ bá rántí níjọ́ tó kúrò lọ́dọ̀ Agbala Gabriel, ìjọ́ yẹn gangan owó ti kù 4.1 nínú 8 million. That very day, Agbala Gabriel àwòyìn wọn àwọn boys ẹ̀ wípé olúwa mi ti broke o. Tẹ́ bá rántí sir. So I don't have to have contributed before I speak out of it. Okay, sir. Hope that answers your question. And when I said I saw these videos of he's being remorseful, I don't see that. Even if he's remorseful, it's not about being remorseful that we are talking about. Of course, he's not somebody that's going to be remorseful anyway. Unless we are what more to get one pass or one lady kan jáde kó kàn fi mú ẹnu ayé kúrò. After that, that's why we don't move forward in Nigeria. Truth is bitter. Thank you, Akindele Ajibike. So, after that girl came out to talk, we saw Agbala coming out, to even boast and accuse people. Royalty, please, I'm not Abugo K1, I am Omo K1. Engineer Samwaniko, no, maybe you find something for me to speak about. Can you, Samwaniko, please, sir? Thank you so much, sir. So, and we will not stop talking about it until he refunds that girl's money and people are really aware of his scam. We will not stop talking about it. Okay? So, SMD. Yeah, SMD. Yes, sir. Yes, you're free to ask questions, sir. Well, this one, I think that, when doing something, there are some experts that you feel yourself, you feel for your needs. Because this man, maybe that's his way and there's no other option. Okay, that expenses. Did you say expenses? Hello, sorry, Obasa. Okay. Speak English. Okay, go on, sir. You said what? Okay. Daddy Tijabo. Trending gist. How are you, sis? So now let's go ahead. Immediately, she has to understand. See, lady jáde, no ni. Ó wá jáde because the lady accused him. Bóyá ẹ ti gbàgbé wípé ó ti gba gbogbo owó tán, ó béèrè owó táyà, ó béèrè owó oúnjẹ tó ń fi sóúnjẹ fún wọn, ó béèrè owó pé òun broke. Ó ti yé yín, and she came out to accuse him of all this. Ó tún yá owó lọ́wọ́ òun. That was what made people feel like no fi gbé ni ó padà sọ́dọ̀ ẹni tó kọ́kọ́ ṣe tó sọ pé kó lọ sọ́dọ̀ Agbala Gabriel, which is Akim. Okay? Ó dẹ̀ wá sọ nǹkan tó sọ síta. Agbala Gabriel came out the following day or 2 days later and said òun wà surprise pé ọmọ yìí sọ̀rọ̀ báyìí because òun ló ṣe willingly láti fún àwọn èèyàn lóúnjẹ. And we, àwa tó jẹ́ pé orí wa pé ta ìlú ọpọlọ tá à ń lò, I question that gesture from the lady. Somebody who is sick on the bed, who needs 13 million, who got 8 million out of 13 million, and they got 3.9 anyway. That's half of the money. Owó ò dẹ̀ tí pé ṣé ìwé tó yí tó wẹ̀ ò tí pé tó yí dáwó fún ló bá kọ́kọ́ gbọ́ 850 ló kọ́kọ́ yọ for the first time
tó ń dá owó fún. Is that possible? It's just common sense. Ẹni tójú ti ń pọn tó ti ń wá owó ìtìpẹ́ tó wá dá díẹ̀ fún, á wá kó nínú ẹ̀, á kọ̀ kó fún yín pé kẹ́ lọ dáná fáwọn tó ń jẹun. Number one, kí ọmọ yìí tó wá, Agbala Gabriel ti ní àwọn èèyàn tó wà lórí àwọn WhatsApp wọn tó máa ń fún wọn ní owó every week, so wọn ò nídìí owó ọmọ yẹn láti lè dáná fáwọn àgbàlagbà tó wà ní church, because part of expenses wọn tó ti mọ̀ pa wọn ń ṣe ni, part of expenses dágì nìyẹn, olúwa mi. So kí ló fà á tó yẹ pé ní owó ọmọ yẹn náà ti yọ. Now mo wá rí pé accusation tí most people wà ń rí tó dẹ̀ mú. Ẹ rántí o, I am not part of those that are saying contribute for Iyabeji. Please, disclaimer, I've done that in the past. Mo ti ṣe rí ní orí Facebook. Mo wà lára àwọn tó kọ́kọ́ dáwó fún tọ́gẹ̀ẹ́sì owó. Èmi ò dáwó fún Iyabeji ọmọ aráyé le. And since that ìjọba rí níjọ́ tó ti gbé tó tí ọ̀rọ̀ ti jáde, mo stand on my feet. Mo ní I am not part of those that will clamour for money to be raised for her. If anybody wants to go and raise money, let them go and raise money. I did for that girl on my platform because mo rí state to one. Okay? Mo rí pé wọ́n ti dáwó fún Iyabeji rí, wọ́n ti dá wọn lókòwò rí, wọ́n ti ra kẹ̀kẹ́ márúwá fún wọn rí, wọ́n ti ralé, wọ́n ti kọ́lé fún wọn rí. Ilé Iyabeji ọmọ aráyé le. Nǹkan tá ń béèrè ni pé kí Agbala Gabriel kó fún ìyá yẹn ní owó, kó fún nílé ẹ̀. Tí ò bá lè gbé bẹ́ẹ̀ mọ́, tán lọ rẹ́ǹtì ilé fún níta. Gẹ́gẹ́ bí àwọn Folúkẹ́dá Amọ́lá ṣe ń ṣe, fine. But pé wọ́n tún lọ ń kọ́lé fún Iyabeji níta, my hand no dey. Owó tó anything tó bá ti fẹ́ ṣe fún Iyabeji, I'm not part of it. But I will still stand wípé kó fún wọn ní ìwé ilẹ̀ wọn. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé mo wá rí pé wọ́n ní wọ́n gbé gẹ̀ yẹn jáde láti gbé Agbala Gabriel bọ́lẹ̀ ni. Mo sọ fún yín pé ṣé èèyàn kan wà tí èèyàn kan lè gbé wálẹ̀. Kò sẹ́dá Ọlọ́run bá tó lè gbé ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ wálẹ̀. Ọ̀rọ̀ wá sísọ yìí gan kò lè gbé Agbala Gabriel wálẹ̀. Àwa kò fẹ́ kí àwọn èèyàn wà aware wípé nǹkan tí Agbala Gabriel ń pè ní charity NGO, it is not. Scamming náà ń perú yẹn, kò ń ṣe NGO. Wọ́n níbi tá ti ń ṣe láti ń jẹ, kò ń ṣọ̀rọ̀ NGO náà ti ń ṣe láti ń jẹ. Ó yé yín. Mo mọ̀ pé àwọn èèyàn sọ pé yes, somebody said it's the state of the country nítorí pé bí country ṣe rí ló ti kẹ́kẹ́ àwọn èèyàn máa lọ sọ́dọ̀ Agbala Gabriel. Then because of that, their vulnerability, you are taking advantage of it to get money out of people. Mo rí fídíò tí AK àtàwọn kan ṣe because àwọn èèyàn sọ pé wọ́n fẹ́ gbé Agbala Gabriel wálẹ̀. Wípé wọ́n mọ̀ sẹ́ẹ̀tì girl yẹn against Agbala Gabriel ni, that they used AK for that job láti gbé wá sílẹ̀. Wípé why did AK not raise that money in the first place? Number one, mi ò rò pé AK ti raise irú owó tó pọ̀ ìbẹ́ yẹn fún rí in the first place. So if you raise it for anybody lórí platform ẹ̀. We all know that Agbala brings people onto his platform. And don't forget, for every one of you that have been talking, Iyabeji's case gangan ló sọ Agbala Gabriel di bó ṣe wà yìí, òun ló gbé débẹ̀. You understand? So for that case, definitely he used Iyabeji ọmọ aráyé le and Nollywood artists to build his platform. And like I said, it's a calculated attempt to build an empire. If you still don't believe that, that is your cup of tea. But I still believe that. Because how can a young man buy a land, vast land, plots of land, acres of land? Wàá pé àwọn èèyàn tó bá ti wá síbẹ̀. Ṣé ti rí ẹrí àǹtí Rámọ́tà? Ẹrí ìjọkọ̀ tí mo rí fídíò ẹ̀ tó yìí ń trend. Tó sáré ọ̀kọ́lé fẹ́mi wọ́n ṣe kíní kan. Because once you come in there, ọmọ Iyabeji tí gbogbo yín bú lẹ́nu, mi ò ní kẹ́ má bú. Torí ẹnu tiẹ̀ náà mú àti pé kí lòun náà ṣe láti jọ́ yìí. So I'm not part of them. I don't even want to talk about their own case. Okay? But truth be told, when they went there for support lórí ọ̀rọ̀ sickness, ọ̀rọ̀ ilé ni máa yìí fi lọ̀ wọ́n. Mo yìí stand on it.
mo ní mo yìí stand on it. Mi ò lọ ṣe burúkú láti sọ pé kò ń kọ́lé fún wọn. But ilé tó kọ́ fún wọn, ṣáwọn lọ ní ilé yẹn. Gbogbo yín tẹ́lẹ̀ ó ṣe wọ́n lóore. Ṣé tí ó bá jẹ́ pé kíní ṣebí wọ́n ń gbé ìyá àbèjì káàkiri, ṣé wọ́n rí kíní kan ni? No, ó ti lẹ́ni tó help ẹ̀. Agbala Gabriel to take care up. And for you to now say wípé wọ́n plan láti gbé Agbala Gabriel bọ́lẹ̀ ni. And I don't know how to say this. Okay, hold on. I saw the video that is trending, and truly I have seen so many videos of most of àwọn tó ń gbèjà irú àwọn yẹn, they are doing their job just like I'm doing my job here, engaging and looking for content. So I understand that those ones are content creators, and they will speak on any trending issues. They'll stand on whoever they want to stand with, and so I don't blame them. But nobody can shut anybody up. Nobody. No one has the right to tell you what to believe in. In as much as àmọ́ láti ilẹ̀ wípé question tẹ́ máa bí ẹni tẹ́ ń bi léèrè yìí pé kí ló dé tó yẹ pé tó bá ti kọ́ ilé wọn tán wọn ò gbéwèé lé fún wọn. Ẹ bèèrè yín question yẹn. Ta ló nílé gangan? Any foundation, any mistake tó ṣe, ó yẹ kó tẹ́ bá rántí ìgbà kan tó jẹ́ pé wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ kíní tó fi sọ pé a fẹ́ gba. And what he does, tó bá ti ní any problem, wọ́n ní foundation no, ẹ̀yin lovers all over the world, kí lẹ rò pé ká ṣe? Àwọn kọ́ làwọn dáwó. Muideen's case is there. And you notice the Muideen has said he doesn't even want anything to do, he doesn't want to have anything to do with this man again. Have you not thought about it? Ẹ má máa jẹ́ ká máa encourage nǹkan tí ò dá ní society. Tí nǹkan ò bá dá kò dá. Agbala Gabriel tún jáde after ti gẹ̀ yẹn jáde tó accuse ẹ̀, ó tún sọ wípé pẹ̀lú ẹ̀ ẹ fẹ́ gbé òun wálẹ̀ ní ta ló fẹ́ gbé wálẹ̀. Pẹ̀lú ẹ̀ àwọn kan yìí dá owó, wọ́n yìí ra mọ́tò fóun. Ẹni tí ò jẹun, tí ò fún oúnjẹ síkùn, tó ní òun ti jẹ banana, òun ti jẹ kíní, ebi ni ó pa á kú. That's the truth. Tó bá purọ́ pé o ti jẹun, tó dẹ̀ tí ìfomi sẹ́nu, ìwọ ló níkun ẹ, ìwọ ló ń parọ́ fúnra ẹ. People are not daft. Except, of course, there are some tẹ́ pé wọ́n lọ́ọ̀ ti kọ́kọ́ bó ṣe máa náwó tí mo dànù nìyẹn. Because when you think about it, ẹ kọ́kọ́ wò, mi ò ní okay, èèyàn lòun ṣe charity. Charity tó ń ṣe, tó ló kó àwọn èèyàn jọ, àwọn tó yẹ kó wà lọ́spítù, ó kó wọn sínú kíní, wàá gbowó lórí wọn. After how many people ló ti jáde? I am not talking about those. And for you, ẹ sọ pé wọ́n fẹ́ mú wálẹ̀, wọ́n lọ ń gbé jẹ́, wọ́n lọ gbé àwọn tó bá sùn jáde. Wọ́n láti àwọn tó bá sùn máa jáde, because we have been talking about fake pastors. Why did Doris Ogala tó fi di wèrè títí? Ṣebí torí àwọn fake pastors tá à ń sọ ni. Halima tó wà ní Nollywood actress yẹn náà. Nollywood actress yẹn náà. Kí ló pẹ́ Halima? Ṣebí òun náà ló ti di wèrè yẹn. We are talking about fake pastors. They are exposing them out here. So for anybody coming out at this point to say that, look, Agbala Gabriel is not who you think he is. You are talking about the charity, the sham charity is doing. No, àwọn ẹ̀tún ní ìyẹn kéré. Wípé bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe ń pè ní pásítọ̀ yẹn ń bí àwọn nínú tó ti bá wọn sùn rí. Eléyìí jáde ó ti bá wọn sùn rí. Ẹ wá ní wọ́n dún ẹ kàn trivialize ẹ. No, it is not about the dido itself. But who do you call a man of God? Nǹkan tẹ́ ń pè ní ìkọ́ ló jẹ́ ló lẹ àwọn yẹn ń sọ. Because gbogbo yín sọ pé wọ́n dún ẹni tó bá fòbò ṣòfò, ó fòbò ṣòfò náà ni. Ní wọn fòbò ṣòfò, bọ́lọ̀ ṣe kọ́ tí wọ́n èèyàn kan sọ pé òun olóṣó lòun, ẹ wá ló fòbò ṣòfò, ṣó ló olóṣó fòbò ṣòfò ni, kí ló bò wọ́n jẹ́ tẹ́lẹ̀, òfò ló bò olóṣó. So yóò kì í ṣe big deal. But they are trying to open your eyes. Open your eyes to the fact that this man is not who you think he is. Star lady, the lady, that Ibadan lady, she used to support him. I told you. First time, ó jáde tán ni fún wa.
Do you understand? So irú yẹn tó lè jáde láti lè open up pé look, this man is not who you think he is. Ìyẹn tó sọ to the extent pé ìgbà tó máa gbé Muyideen bí ìgbà tó pé èèyàn rí ọjà tó rí pé this is a good ọjà láti lò. How many people ló wà ní church Agbala Gabriel tó wà níbẹ̀ tó pé wọ́n ti ń wá ìgbàlà látijọ́ yìí? Tẹ́ bá fẹ́ sọ pé èèyàn kan fẹ́ bring it down, èèyàn gbé fídíò sí ojú àwọn èèyàn after tí kìíní ti ṣẹlẹ̀ tóun ti kọ́kọ́ jáde kò wá apologize ó tún wá sọ ni pé girl yẹn òun ló ṣe nǹkan tó ó fún àwọn lówó yẹn ni. That means pé ó normal ẹni tó wà lórí àìsàn kò deny ẹ̀. For some of you that are asking for evidence, Agbala Gabriel did not deny that. Kò ní èèyàn kò ló ń kó òun gbowó lọ́wọ́ girl yìí náà. But you are standing wípé kí ló ṣe? Ibi tá ti ń ṣe láti ibi téèyàn ti ń ṣe ló ti ń jẹ. Nǹkan tó ń jẹ́ pé ibi tá ti ń ṣe láti ń jẹ ní irú eléyìí tá à ń ṣe yìí. A lè sọ pé àwòwò ń bẹ̀ náà. Ẹ̀ ń jí gift now. À ń ṣe lórí YouTube, wọ́n ń sanwó now. Ìyẹn ló sọ pé nǹkan tí wọ́n máa jẹ nǹkan jẹ́ àlùbáríkà. Ṣáàmà ní gbogbo àwọn tó ń ṣe charity yẹn òun rí inú ẹ̀ ni. Wọ́n rí bẹ́ẹ̀. Bọ̀ kò ń ṣe pé kẹ́ pín ní half kí ló dé? Kí ló dé? That means pé gbogbo tó ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó ń lo account ẹ̀ gan á jẹ́ pé ó jù yẹn lọ fà ni. Do you understand? For every one of you, tẹ́ni bọ̀bọ̀ yìí ó fẹ́ mú wálẹ̀ ni èmi ò rò bẹ́ẹ̀ o. Mo gbọ́ ilé tí wọ́n sọ ẹ má bínú. ẹ̀yin tẹ́jẹ́ fans Agbala Gabriel, I think this is a very good time opportunity máa ń wá fún yàn láti retrieve ara èèyàn. Ẹ jọ̀ọ́ ẹ share life yìí fún wọn, ẹ sọ fún wọn the same person ẹ tó mójú de okùn ọ̀nà àwọn mọ̀nà ti tú ipe ẹ jọ̀ọ́ ẹ má bínú ṣe rí awuyewuye kan ń lọ lórí àwọn live stream láti ilé ìjẹta kò sí live stream tí wọ́n ti gbọ́ tó bá ti ń sọ̀rọ̀ Agbala tí mi nífẹ̀ẹ́ wọ̀ bẹ́ẹ̀ kí n gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Mo máa ń gbọ́ táwọn èèyàn bíi méjì mẹ́ta kan sọ pé ẹ jọ̀ọ́ wípé n tẹ́ ṣe yí pé ẹ fi set Agbala níwájú Ọlọ́run ẹ máa jí ní fún. Ẹ jọ̀ọ́ wọ́n ní wọ́n fi set Agbala up ni. How possible is that? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. In what way no fi set Agbala up? Set her up in what? Ma? Hey. Ẹ jọ̀ọ́ ṣé wọ́n ti report Agbala fún tẹ́lẹ̀ tó ń ṣe kankan? Mo ṣe Oh, there is no wrong in it. They have not seen anything wrong in it. They are doing the same thing now. Agbala is never a man of God or certificated person. For the opportunity Okay, ma. Ẹ má bínú ẹ jọ̀ọ́. So, ẹni yìí ó lọ síbi táwọn bọ̀bọ̀ kéèké wà. So, wọ́n explain ẹ jọ̀ọ́, listen. Ẹ jọ̀ọ́ ẹni tó clown jọ̀ọ́ bá sáré bá mi wọlé jọ̀ọ́ aṣọ wọn níṣẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run jọ̀ọ́. The only time tẹ́lẹ̀ tẹ̀ gbọ́dọ̀ Agbala yẹn rí ní bá Gabriel ni nǹkan tó ṣe pé mi dẹ̀ mo dẹ̀ drag clown jọ̀ọ́ bá mi wọlé ẹ bá mi gbé clown wọlé jọ̀ọ́. Okay, mo ní dá. Abẹ́jọ́kẹ́ sori crown. Kọ́ àlọ́ bá mi dáhùn pẹ́sàn yìí. Ó dẹ̀ pé crown gbọ́dọ̀ wà níbiṣẹ́ o. Okay, fún àwọn àbíṣẹ́ òkèké. Yeah, she said that. Tọ́ bá wà níbiṣẹ́ kò sí wà náà. She said she was at work. Yeah. Okay, ìjọ tí ọmọ yẹn wá ṣe ń gbọ́ mi. Mo fi ilẹ̀ tí màá wọ̀ tí màá fi búra fún ẹgbẹ́ everybody. Mi ò mo sẹ́ẹ̀tì Agbala up pẹ̀lú mi o. Bẹ́ẹ̀ ni sọ fún mi. Èmi kàn ṣe tèmi ni. Ẹja sọ story ọmọ yẹn ṣe jẹ́ fún mi. Bẹ́ẹ̀ o ní láti sọ bó ṣe bẹ̀rẹ̀. Ọmọ yẹn mẹ́sẹ̀jì mi lórí Instagram. Ó dà kó tí mẹ́sẹ̀jì mi lórí TikTok mi ò dá lò. Mi ò tẹ́lẹ̀ máa pọ̀. Fún mẹ́sẹ̀jì mi lórí Instagram. Mo ṣàwá sẹ́yìn picture bí díẹ̀ wọ́n ṣe papò díẹ̀ wọ́n ti papò kò ní ìdíwọ́ kò sí kankan díẹ̀. Ó máa ní kí kò sí wàhálà kò ní kó wá sí live stream. Ìjọ tó wá sí live stream àwọn èèyàn tọ́nà ọ̀pù fún ju torí báwọn èèyàn ń kó bóyá iṣẹ́ ayé ni àbí kò ṣojú lásán lóun náà ṣe sọ̀rọ̀ náà ó ń pùtẹ̀ láì pé ayé ń ṣe òun. Àwọn èèyàn lè dáwó ó tún wá padà wáyé gé àwọn èèyàn ṣàdáni 80,000 fún mo kó fún
onílé àkófin máa jẹun náà ó tún padà wá ó wá padà wá tó bá dẹ̀ gbà tó máa lọ ẹlòmíì bá wá ó máa ń dáwó fáwọn èèyàn bó ń wọ̀ kí ń dá owó fún ìgbà tó wá wá láti mo wá ní kí kó wá lọ sí ṣé o ṣe ń wọ̀ mí. Àgbọ̀nyín dáadáa. Ngbà tí ó ṣàwà ọmọ ayé òkè fáì kúkú lọ sílò ayé fẹlẹ náà kúrò sí àwọn Agbala Gabriel àbáwọn tó máa ṣàtúnṣe àwọn tó solicit Oríyọmí náà nǹkan mo wá fún lówó bọ́tò kó lọ sí Ìbàdàn nínú ìsìta àwọn èèyàn láti náà tó fowó tèmi kó ní pé kó wà jáde ní àwọn sọ̀tún fún lẹ́yìn after then tẹ́lẹ̀ mi bá wọn máa dáwó fún ẹni náà bọ̀ ohun òtí náà fún mo á jẹ́ pé ilé ayé kọ̀ọ̀kan ò ṣe o ọ̀gbọ́n ṣe ń solicit ní àwọn èèyàn fi ń wo bí ayé ṣe nǹkan tó ṣe is just health issue mo wá fún ní owó mo wá fún ní owó mọ́tò ìṣàbùrù kó lọ sí Ìbàdàn ọjọ́ tó wá kọ́kọ́ lọ ó lọ sọ́dọ̀ yín káyé fẹ́lẹ́ yín ká sọ pé káyé fẹ́lẹ́ sọ́dọ̀ kí yẹn bàbá láìsàn mu ó pè mí mo wà ní òkè kó lọ sọ́dọ̀ Agbala Gabriel náà ìṣùgbọ́n náà yẹn náà sì tẹ̀lé inú Ìbàdàn ló wà kó lọ síbẹ̀ náà for God so good ọ̀rẹ́ gẹ̀yẹ ọmọ ìyàwó Agbala Gabriel ọ̀rẹ́ kejì ó ní líǹkì sí Agbala Gabriel ó lè ní àwọn ohun kan sí ó lè ní òkè kó wọn lọ́ba tó kọ́kọ́ sí Agbala Gabriel wọ ọ̀gbá láì kó wà ní for many days wà padà lọlé wà tó wá lọ àwọn àpèpàdé wá sí pé wọ́n ti pò ń kọ́dà ó tún fún ní owó mọ́tò ó padà lọ síbẹ̀ kí mo mọ̀ ní kí wọ́n tó bá ṣàdé àṣà pẹ̀lú kọ́ndíṣọ̀nì àwọn Agbala Gabriel máa ẹ̀ ọ̀pẹ ọmọ yìí débẹ̀ olóòótọ́ àti wọn akọ́kọ́ ìbàdàn akọ́kọ́ pé wọ́n náà ti ń dáwó fún àwọn sọ́àpì olúwa ṣe after the way náà máa pè máa mọ́nítọ̀ afáìlì lọ ti dá fún ẹ báyìí mo máa tẹ̀lé tó bá tẹ̀lé dábíà 5 million àbí 8 million kọ̀ọ̀kan yẹn èmi náà máa bẹ́ẹ̀ sóde sit lọ́dọ̀ tèmi náà sówó yà lè fi pọ̀ kí ni òkè ó ṣàn ṣe à ń ṣe òun sọ ní kò bọ́ṣẹ́ tún á máa pè mí á máa sunkún ní pé owó tó ń gbà lọ́wọ́ òun pọ̀ máa ní owó tó ń gbà lọ́wọ́ òun pọ̀ ọkọ̀ máa ń gbowó lọ́wọ́ òun ní mo ní tọ́jú bí 50,000 lọ́dẹ́ta mo ní kó sì máa fún wọn náà tí ìfẹ́ owó wá sí wọlé àkáǹtì ẹ̀ o sì máa kówó fún wọn tó máa ń bèrè owó báyìí mo ní kí mílí lọ́ngbà 500 700 ọjọ́ kan ọmọ ẹ̀ wá pé ìlú wa ní ó ṣàwọn sọ wọn ní kí ló tún ṣe é báyìí ló bá ní kí owó tó ń gbà lọ́wọ́ pọ̀ kí ṣé òun sí mi òun sọ yìí tó ń gbà lọ́wọ́ mo ní bó ṣe dáwọn mo ní ẹ̀ lọ́ ti dá fún ibi tí ọ̀rọ̀ ti jáde nínú 8 million ẹ ti gba 3.9 this is so wrong mo ní mi ò ní accept ìgbà ní èmi àtọmọ ẹ máa sọ lórí fóònù bí a kà máa ṣe book call orí ibùgbé wa ẹ máa tọ ó máa ní olúwa mi sọ pé kọ́ dáwó kọ àwọn onídòwó gbogbo ìpátá mo máa gbọ́ ọkọ̀ máa bùtù ni ó ṣe wà lọ́dọ̀ Agbala Gabriel mo máa ń mọ́nítọ̀ ẹ̀ dáadáa mo máa ń béèrè alpha ó yẹ kí ọmọ ìkéde ò ní sùúrù tó yìí ké mi ò ní sùúrù fọlọ́ ó yẹ kí n jáde láti December àwọn tó ní kí n ṣe chíìrù lọ àti December ìkéde ò ní sùúrù èmi máa ń da gbogbo ẹ̀wù ni so báwo ṣe jẹ́ nìyẹn o sẹ́ẹ̀tì no èmi kàn ṣe tèmi ni o fi Ọlọ́run bá ṣe lẹ́yìn mo kàn ṣe tèmi out of my good heart láti help ọmọ ẹ̀yà tó yẹ mo mọ̀ ẹ́ tí bá fi lè call Agbala Gabriel owó ọmọ ẹ̀yà pé tí bá call it out people will turn over because ogun tó ṣe ó bá ọmọ yẹn ó rí ọmọ yẹn lò kí n ti tọ́ bó ṣe wà nìyẹn. Thank you very much for the clarification because nǹkan táwọn àwọn fi ti gbọ́ àwọn èèyàn lè sọ rẹ́kọ̀d fún lánàá kọ́ wá lórí láti mi kan sọ pé ẹgbọ́n kan ti lágbájá sọ ìwọ̀n kẹta mi because àwọn èèyàn sọ wípé ọ̀rọ̀ yẹn gan ọ̀dọ́ yìí kì í lọ́mọ yẹn sọ́kọ́ kí ló dé tí kì í fi ọmọ yẹn lọ́wọ́ láti bẹ̀rẹ̀ ó ṣe wá jẹ́ pé nísìnyí àti ti sẹ́ẹ̀tì ọ́ bó ṣe wá jẹ́ pé nísìnyí kì í ṣe wà á ń rèézì àdúró yìí kí ló dé tó fi rèézì láti lè táwọn èèyàn sọ nìyẹn but thank you for the clarification nínú mi dẹ̀ dùn fún because on the one náà mo ti sọ fún ọmọ yẹn náà ni pé o ò lè rí owó yẹn bí báyìí o and which is true kò lè rí owó níbo èmi ó yà èmi lẹ́nu gan bí mo ṣe rèézì 15 million I mean 12 million fọwọ́ yẹn ó yà èmi gan lẹ́nu because I did not even see this coming ní pé èmi o mo máa rí the million like owó tí mo máa rí tó pọ̀ jù fẹ́yẹ̀ 3 million 2 million títọ́ 12 million ó kàbí láyà èmi gan ṣe wèké èmi ṣe mo rí 12 million fẹ́yàn láàrin ọjọ́ méjì ó sì ń yà mí lẹ́nu àsìkò ní gbogbo nǹkan láyé mo dẹ̀ sọ fún yẹn mo ní sùúrù mo sọ mo ní sòye kásìkò ẹ̀ bá máa dé báyìí people will turn up for you mo máa ń pọ̀ manager calm down àsìkò ẹ̀ ló dé báyìí. I want to trend any trend ti pẹ̀lú ìṣòwò trending mo hate cheating that is me school náà ọwọ́ lọ́wọ́ báyìí wọ́n lè lù mí pa sóyè mi ò kí ń ja ìdá mi ò lè kí ń jà school but tó bá ṣe ọ̀rẹ́ mi àbọ̀ ṣe nǹkan èmi máa pẹ́ fọ́ǹtì ni wọ́n wá ti pè mí báyìí láti máa fún yìí máa pẹ́ fọ́ǹtì jẹ́ ká máa lọ èmi máa fáwọn èèyàn jíjà jẹ́ ká lọ pa ká lọ sí gbogbo ẹ̀. secondly sir àwọn nǹkan tí wọ́n ń béèrè pé all this wà táwọn èèyàn ń sọ̀rọ̀ nígbà àwọn ò tí ì rí evidence kan tí èèyàn sọ pé receipt báyìí tó ń send account Agbala Gabriel ṣe evidence wà. Yeah. All right. Mo ní evidence tí ó yá 600,000 lọ́wọ́ ẹ̀.
apart from ìyẹn ṣé mi tún wà. Evidence pọ̀ rẹpẹtẹ náà. Okay. Now, ẹ jọ̀ọ́ tí Agbala Gabriel bá jáde ẹ bá bí ní mi mọ Agbala Gabriel ẹ bá ń gbọ́ bí àwọn yẹn ti share life yìí fún yín ẹ bá mọ̀ ní àbí mi àti sọ̀rọ̀ ẹ gbọ́ sórí life yìí ní sikẹ̀ sọ́ọ́ nísìn èmi àti wọn sọ̀rọ̀ rí mi ò mọ̀ wọ́n pọ̀ mọ́ ṣáà rí pé kíní yìí ti ń wọ àtọ̀fà ẹ má jẹ́ ká gbàgbé náà pé Agbala Gabriel náà bẹ́ẹ̀ na family kan lòun náà tó tá a bá save ẹnìkan tá a bá bring ẹnìkan wá dẹ̀ I'm not advocating for him mo kàn ń sọ tèmi ni bí wọ́n ṣe rẹ́rìn mi ṣe ṣiṣẹ́ tèmi ẹ jọ̀ọ́ mi ò mọ Agbala Gabriel rí I don't know him I don't have his contact and I've never spoken to him before ẹ jọ̀ọ́ tí màá yìí bá jáde tó bá acknowledge ṣe bá aláwọn ènìyàn tó sọ pé wọ́n grip àwọn aláwọn ènìyàn tó sọ pé àwọn dákú aláwọn ènìyàn tó sọ pé àwọn ti kú gbogbo ẹ̀ ayé fáwọn níwọ̀n ọba wọ́n padà dáríjì wọn náà ni tí màá yìí bá jáde tó bí àwọn ayé tó bí àwọn èèyàn ẹ jọ̀ọ́ ṣáyé wà kẹjẹ ká dáríjì ìbẹ̀ dáwọ́ fún Agbala Gabriel o wọ́n ní ẹ̀rọ àbẹ̀sí lákàtà Agbala Gabriel in fact mi ò dáwọ́ fún ìlú social media rí ẹ tó bá pè mí personally tí mo ní nǹkan tí mo fẹ́ ṣe fún wọn on my own ni màá ṣe ẹni máa gbọ́ mi lé mi yìí there's never been a time in my life tí màá bọ́ sórí social media wàá máa gbọ́ fáwọn èèyàn own do it tí máa ní ọ̀nà tí mo fẹ́ ṣe fún anybody I will do it on my own capacity àwọn tí n bá sọ fún àbí tó bá gbọ́ tó lọ fún lówó yẹn personally but I can assure everybody one naira will not come to my account I'm not an NGO in NGO company because I'm not run for anybody you understand so that's for clarification ẹ jọ̀ọ́ ṣé tí màá yí bá jáde ike tá acknowledge tá bí àwọn èèyàn ẹ jọ̀ọ́. No, Mr. DSS, sir, this is not about Kojali. Go do the needful. Go down. Go tire. Because we are not stopping the process. I will not stop it. Don't go about my budget. Go budget. 100%. Tó bá máa dá 850 owó ìjọ lórí ibùkún tó ní gbogbo owó yẹn pátákó dá padà àfẹ́ ìgbólówó lọ́wọ́ ni òun gba owó lọ́wọ́ aláìṣe èèyàn kan náà ti pè mí látòkè ní ìgbà àtẹ́gbà FCB tí mo fún wọlé mo wà ọkọ̀ pẹ̀lú ọkọ̀ mi ìdáwó pẹ̀lú Ìbàdàn náà lẹ́yìn náà pásítọ̀ náà kọ̀ lẹ́yìn náà mo sọ fún ọ ní pé ẹni kó dá owó padà tí ò bá wọn ní kí n sọ fáwọn tó kù lórí TikTok bí ẹ ṣe bí mo kọ́kọ́ gbẹ́jọ́ síta ìgbà tẹ́mi bá sọ ọmọ àdákẹ́ mo ní ṣe mo ní wọ̀ ní dákẹ́ mo ní tẹ́mi bá tẹ̀ dákẹ́ àwọn tí TikTok kò ní dákẹ́. ta ni èké ra fóònù fún tẹ máa sọ fún pé kó dákẹ́ lórí íńtánẹ́ẹ̀tì ta ni èké ta ló jẹ́gbẹ́ èké tó máa sọ pé lókè mi mo gbẹ́jọ́ wá ẹ má sọ mọ́. That's what I said. If you don't believe in something you fall for anything. tó bá ní conviction about a particular topic and you talk about it bó ṣe máa fall rí pé wọ́n kúkú ti ní ká má sọ ń pa ẹ̀ mọ́. Who says? Who are you to tell me what to believe and what not to believe? Tí n bá ní ìgbàgbọ́ lórí nǹkan màá dúró lórí ẹ̀ ní. Ìgbàgbọ́ tèmi and my own platform is that Agbala Gabriel ó jẹ̀bi. And kò ṣe pé wọ́n jẹ̀bi nìkan wọ́n ti ń ṣe é tipẹ́. Agbala Gabriel ò fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí Christian. Kò dẹ̀ fi rẹ̀ hàn bí NGO tó wà transparent. All this ones tẹ́ bá rí tó bá gbé owó síta wípé we have seen 200,000 they have given us 200,000 because nǹkan tó kọ́kọ́ fi jẹ yín nìyẹn wọ́n fi fà yín mọ́ra. Ó ti wà obvious. What are those things that we saw tó mú irú àwa dìde? Ìgbà tí ìyá àbèjì ọmọ aráyé le. Ní irú nǹkan ti sọ fún mi pé ó ń toast òun. Pé ó ń ṣe sí òun nígbà yẹn gangan tí kìíní yẹn ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ lèmi ti ní kòkòrò gbé nǹkan mi ní pásítọ̀ yìí o. But a jẹ́ sára. Ó tún di pé wọ́n ń kọ́ ilé. Èmi mo kọ́kọ́ accuse wọ́n pé ẹjọ́ sà níjọ́ tí mo bá wọn sọ̀rọ̀ olúwa ọlọ́run mímọ́ orí mi mo ní dádì tó kọ́ táwọn èèyàn sọ ni pé àkáǹtì yìí lówó yẹn ń lọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ta lè dáwó sí ní àkáǹtì ìyá àbèjì pé bóyá wọ́n ní àkáǹtì foundation ni wọ́n bá wọn ṣe máa ń ṣe lọ́dọ̀ àwọn nìyẹn àkáǹtì foundation ni wọ́n fi ṣèjà wọ́n ṣàlàyé fún mi ni mo dẹ̀ ní ẹ ṣe sà tó bá ti jẹ́ àkáǹtì foundation náà it is the foundation money náà ni. Then condition tó gbé wọn láti ilẹ̀ wípé tó bá fẹ́ kó dáwọ́ fún ẹ lórí platform yìí o gbọ́dọ̀ kọ́lé sínú inú compound àwọn. Why giving such condition as an NGO? You want to be like Pastor Adeboye? You want to be like àwọn redeem tó yẹ pé wọ́n ní ilé. Ma? Because he's trying to use those to apologize to everybody. Yes, to build your own empire. You build his own empire. And there's estate called Agbala Gabriel Estate, just like me and under the GO. But she need empire name. So over build one no new site me. Even by Lamado Koslale continue.
fẹ́ build empire ó ti wà obvious so ẹ̀yin ò rí yẹn àti nǹkan tí ò dáa so àwa ti rí òun lèmi ṣe ní conviction yẹn pé no let's continue to raise awareness for people that are not aware of a scheme. Yes, you can say they are the same. Alija, tó bá ní the same ni wọ́n pẹ̀lú Pastor Adeboye. That's your own belief with any other church. But at least ní ọ̀dọ̀ àwọn Adeboye ò gbégbá síta wípé òun ṣe charity láti tún fi build empire yẹn. Owó ṣebí èmi tí wọ́n fẹ́ lọ sí redeem nísìn lọ ra lé sí redeem tí fẹ́ lọ ra lẹ̀ sí redeem mo ti mọ̀ conditions tó wà ní redeem ni pé mi ò lè transfer ilé yìí o mi ò lè ṣe báyìí o ọmọ mi ò lè jogún ẹ o it is my wish láti rà á kí n mọ̀ pé yes mo rà á fún church ni tí bá ti dàgbà tí n ti papòdà ó ti di ti church ó ti wà nínú agreement ìyẹn yàtọ̀ sí pé kò fi orí èèyàn kan gba owó èyí náà jókòó náà kíyà bèjì tó fi orí wọn gba owó ó ti believe pé òun ti ní ilé nítorí ọjọ́ alẹ́ òun gbọ́ bí yáyẹ ṣe kígbe ni ó lóun believe pé òun lè nílé lórí láyé òun ilé tó wá ní òun níyẹn kó wá di ọjọ́ iwájú kíyà bèjì lọ síbi àgbáre kọ́ ọmọ ẹ̀ má lè jogún ilé yẹn kọ́ ní church ló ní. ajáde tó bí àwọn ayé tó bí àwọn. ta lẹ forí ẹ̀ pé ṣé wíṣì yá bèjì àtọmọ ẹ̀ ní láti gbé ibẹ̀ yẹn in the first place that means pé ẹ fi èrú gba ìbùkún nìyẹn because wish wọn ti nílẹ̀ tí wọn tó fẹ́ lọ kọ́ ó dẹ̀ sọ fún wọn pé no a máa bá yín raise owó ẹ̀ kọ́lé síbí so gbogbo hope wọn wà dashed tí ó bá dàgbà tó kú tán because kò sí kí ló wá fi ilẹ̀ fọmú. Of them, I said other churches, you know yourself that these are the conditions and it is your money. Nobody raised money on your behalf to get that house done. That's what I'm saying. You know yourself. But look, I'm looking for this. Not that you were coerced or deceived into believing that you have a property there and the property does not belong to you at the end of the day. So ìyẹn lè mi fi dúró lórí ọ̀rọ̀ yẹn. And for you tẹ́ sọ pé kí èké lọ bá wọn tó bí sọ̀rọ̀ pé kó bá sọ̀rọ̀ nípẹ̀ èké cannot stop anybody from talking about it. Yes, I might bring amen ma baby I may bring a topic on here. Mo gbé topic yẹn wá. Does that mean pé mi mo ní topic ni? Mo lè pick topic lórí títì náà kí n jù sórí bí. Mo lè rí ẹni tó ń ṣe nǹkan burúkú ní society. Mo lè rí ẹni tó ń ṣe nǹkan burúkú ní society kí n wá sọ kẹ wá pè mí pé Àjọkẹ́ ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Who are you to tell me not to talk about it? K1 mo ní K1 daddy me I love you K1. Àyìndé ti kó sí mi lọ́pọlọ. You know, AK cannot stop anybody. And nobody can stop anybody from talking about it. You speak on your own. If AK comes tomorrow and says, what ti ṣe, that is his own. What ti bẹ̀bẹ̀ lórí jìbìtì tó lù ní eléyìí o, wọ́n ti dá owó yẹn padà o. Ṣùgbọ́n ṣé ó stop wa from still creating awareness to people. Wípé ẹ stop láti máa dáwó sí inú apẹ̀rẹ̀ àjàṣẹ́. Nobody can do that. Yes, you will come out, say your own. You can punish him. You can wear the mask for him and remove Asho Ofi from his body. You can do anything. That's your own. Can you continue contributing? You can continue to contribute into the sham NGO. It is your business. Yes, but anytime I have the opportunity to talk about sham NGOs, I will call his name and his NGO as a sham NGO. That's the truth. Because I don't believe in that NGO. NGO, don't deceive àwọn èèyàn. Ma? Choosing myself. Mo yè rí èèyàn kan níbi tí mo lọ ti sọ̀rọ̀ yẹn, wọ́n ní Oríyọmí fẹ́ bá tiẹ̀ jẹ́, Ọlọ́run ni ò fún ṣé ń gbà yẹn náà. What Oríyọmí wanted to do was to cover him up. Oríyọmí wanted to expose him, but nítorí pé gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀
Oríyọmí láti go pé the man wept and Jesus wept lóríyọmí fi ṣe ń jọ yẹn because mo rí gbogbo àwọn èèyàn. Ta ló lè gbọ́ pé ọmọ 30 years dá ọmọ 40-something years dùbúlẹ̀ ó nà kó má sọ̀kún ẹ̀mí gan. Ìfẹ́ ó kó pé condition mẹ̀kúnnù yìí kan burúkú ni. Ẹ̀wẹ́ bitterly. Ìka làwọn èèyàn ìka ó dẹ̀ dà wọ́n síta ó fún wọn ní ṣéǹjì kán lọ máa blọ́ọ̀gì fóònù ni. Wọ́n lè mọ́mì wa kó máa ṣe everybody ṣiṣẹ́ owó ẹ̀ ni wọ́n ṣiṣẹ́ owó wọn ni. Iṣẹ́ tèmi ni pé kí n sọ òótọ́ ọ̀rọ̀. Èmi mọ̀ pé àwọn èèyàn ò lè dáwọ́ òun náà mọ̀ pé the end has come. So Gbogbo àwọn tó ajá èyí mélòó náà lè dá fún. Àwọn tó wà ní diaspora kan lọ tọ́jú ẹbí wọn. Blood is thicker than water kan yé sọwọ́ sápá ayájáde. You understand? Ẹ̀dẹ́ 1 million fún yàn Àgbàlá ò lè dá fún wọn ní 50,000. Ẹ mọ iye tó dá tíkẹ́ẹ̀jì bá pa ọmọ. Ṣé tíkẹ́ẹ̀jì ò bá pariwo síta ń sìn? Sí ọkọ̀ sígún mọ̀dá lè bá rẹ̀ ṣòwò mi. Àwọn èèyàn ní í ṣe ló ń Kò possible. Òun ṣe sọ pé mo fẹ́ rọra analyze ẹ̀ ni for you guys that are saying wípé wọ́n set ẹ̀ up ni ó mọ̀ ọmọ fi it came out because nígbà tí ọmọ yẹn ti kígbe jáde òun lè ṣe rí pé ọmọ yẹn rí àánú gbà ordinarily. Ó bá ka sára, ó ti wo pé ọmọ yẹn lọ kú ni. Pé kò owó yẹn máa gbà tán lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ máa kú nígbà tó mọ̀ pé wọ́n ṣe nǹkan kan fún. Ó fẹ́ lọ sọ hospital ẹ tọ́rẹ́jì mọ́tò mẹ́ta kó lè po sí mọ́tò mẹ́ta kan fi gbé lọ sọ. Ẹ̀gẹ̀ rí nǹkan kan tó bá dì nínú ẹ̀ anyway ẹ jẹ́ kí n conclude mọ́ mi ṣó ti yé yín mi ò ní pé like I said ẹ ṣiṣẹ́ owó yín ni or ẹ ń ṣiṣẹ́ ẹnu yín ni ẹ ń ṣiṣẹ́ content yín ni just like I am doing here. So you cannot tell AK to come and tell anybody because AK kọ́ ló ní ẹnu wa AK dẹ̀ kọ́ ló gbéṣẹ́ fún anybody. Everybody rí mọ́mí ẹ bá mi mute there ma. Everybody rí topic yẹn wọ́n dẹ̀ rí pé like èmi o mo rí pé nǹkan tó yẹ pé a ti ń sọ ti pẹ́. How can somebody collect 500,000 for petrol? 500,000 for petrol they're worried now. Imagine come and cover sheets. Nobody. Okay, if they like, let them. We will still continue to give the awareness to our people. If you want to do any NGO, look well. How can an NGO build a house for somebody in that person's name? Can we call NGO easy? Who does that? Can they change a block of flats? And the thing share láti lè pé bá ṣe fẹ́ share o so that ẹni tó bá wà homeless bó ṣe ń ṣe ń bí báyìí homeless people wọ́n lè lọ mú wọn títì wọ́n á sùn bẹ̀ mọ́jú wọ́n á ṣe is a different thing but not calling somebody to fi orí ẹ̀ gbà bíi pé kéèyàn kan sọ pé Tọ́pẹ́ ó ní problem ẹjọ́ ẹ bá wa dáwó fún kò nílé tó ń gbé wọ́n fìyà jẹ wọ́n make homeless ẹjọ́ ẹ bá wa dáwó fún kí gbogbo èèyàn dẹ̀ dáwó orí ìyábejì la dáwó ilé o orí ìyábejì o ẹjọ́ bá kọ́lé fún ìyábejì o ẹ bá kọ́lé fún ìdín o ẹ wá kọ́ ilé náà tán ẹ wá kọ orúkọ yín sí jìbìtì ló ń pè yẹn olè ló ń pè yẹn sham NGO lẹ́ ń wọ̀n. You have no right to put your name in that property's name. Ó lè nìyẹn ẹ kọ orúkọ ìtẹ̀forí ẹ̀ gba ilé tẹ̀forí ẹ̀ kọ ilé ẹ kọ́ sí i nǹkan tẹ́gbàlá Gabriel ṣe kò sí nǹkan kan tó ṣe ju ìwà jìbìtì tẹ́ bá ní yes èèyàn sì ṣe kiri kan of course tẹ́ bá rí pé ó dá owó ọmọ yẹn padà let him refund the girl's money let him come out and be open about it of course. I did it because normally bí ṣe máa yọ nìyẹn gbogbo ìyá mọ̀ pé yes ó ti yọ ti pẹ́ àṣírí ẹ̀ kàn tú ni ẹni ẹ blame ẹ̀ now tó bá ti yẹ kó ti mọ̀ kó ti lo account ẹ̀ torí account ẹ̀ ò pa owó mọ́ kò sí nǹkan míì wọ́n ti dojú kọ account yẹn wọ́n ti lọ report account yẹn so he's not getting money into the account again that's why tó bá ní any pathetic story a lo account ẹni yẹn láti fi gbowó now uncle tó ń bẹ̀bẹ̀ yẹn máa gbọ́ o wọ́n ní kéèké bẹ́ẹ̀ àwọn èèyàn kò má sọ̀rọ̀ ń pa ẹ̀mọ́. ẹjọ ṣáyé wà kẹjẹ ká darí jẹ ibi ìdáwó fún Agbala Gabriel rí o
1 naira just like Agbala Gabriel. In fact, me, that's on social media. And to back me personally, on my own. There's never been a time in my life when I'm social media, I won't do it. Anybody, I will do it on my own capacity. I want to buy something, I'm not going personally, but I can assure everybody 1 naira will not come to my account. I'm not an NGO, an NGO company, because I'm not run for anybody. You understand? So that's for clarification. That acknowledge, not be a winning. No, Mr. DSS, this is not about Kojadi. Go do the needful, go down, go tire. Because we are not stopping the process. I will not stop it. Don't put my budget or budget. 100%. Tó máa dá 850 owó ìjọba ìbùkún tó ní gbogbo yẹn pátákó padà àfẹ́ ìbólówó lọ́wọ́ ni òun gba owó lọ́wọ́ aláìṣe èèyàn kan náà ti pè mí látòkè ní ìdá bàtẹ́gbà exhibit fún ọ ní mo wà ọkọ̀ pẹ̀lú ọkọ̀ mi ìdáwó pẹ̀lú Ìbàdàn náà lẹ́yìn náà pásítọ̀ ńlá kan lẹ́yìn náà mo sọ fún ọ ní pé ẹni kó dá owó padà tí ò bá ọ ní kí n sọ fáwọn tó kù lórí TikTok bí ẹ ṣe bí mo kọ́kọ́ gbẹ́jọ́ síta ìkọ́tẹ́ mi bá sọ ọmọ àdákẹ́ mo ní ṣe mo ní wọ̀ ní dákẹ́ mo ní pé mi bá tẹ̀ dákẹ́ àwọn TikTok kò ní dákẹ́. That's the only time I'm dákẹ́ and he has to apologize to everybody. He's going to return the money and apologize. That's the only time people are going to be quiet about this. MC, I'm on the same point with you. If they ask him to refund that money or return it, as the case may be, are people still willing to let go of him if he returns the money? I'm not in support of. All right, of course. People just want to see him. Apologize. Oh, they feel sorry. He's about to make pride. Come on, pride. You will be paying because you're wrong. Sherry, that's sad. That is. Tó bá rí tọrọ owó tó bá dé pépé ṣẹ́yìn mi èmi máa ṣe fídíò fún èdè mi mo máa ti wáyé onídọ̀kú èmi náà mo máa ti lọ ẹni èdè mi mo bàjẹ́ èmi mọ́lẹ̀ mi mo bàjẹ́ mo fẹ́ bí gẹ̀rẹ́ máa bí ìjẹ́ ọ̀pọ̀ padà. Yes mo inú. Èké ó tiẹ̀ tán ra ẹni ṣèbí wọ́n ló sọ̀rọ̀ ẹ̀ wàá bring ẹ̀ up wọ́kọ́ kò sẹ́ni tó ń bring èèyàn down kò sẹ́ni tó lè bring èèyàn up kò sẹ́ni tó lè bring èèyàn up down kò dẹ̀ sẹ́ni tó lè bring èèyàn up Ọlọ́run bá nìkan lọ́ba tó ń gbéyàn gùnkè tó ń gbéyàn wálẹ̀ ó yẹ o kàn sọ tí bí ọmọdé ló ṣe sọ̀rọ̀ it's not possible nǹkan téèyàn ti ṣe tí gbogbo yín rí pé kò dáa tí gbogbo yín bá kẹnu bo lè kẹni pé ẹni pé ibi tó ní nǹkan gbé nǹkan ẹ̀ sí ni ò dáa bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lórí ọ̀rọ̀ graping náà nìyẹn tó bá accuse a man of graping a young girl ẹni báwo lọmọ yẹn náà ṣe múra ṣèbó ṣí ara sílẹ̀ ni that is why our society is what it is now. I used to work in a charity shop nígbà tí mo kọ́kọ́ dé island tí mo lọ dé Adúró island nígbà yẹn a máa ń lọ sí charity shop ṣe máa lọ ṣe kí lè máa ń pè we do voluntary work normally kàṣe ńgbà yẹn ó ní lady kan ní shop yẹn gbogbo ọjà gbogbo nǹkan tó bá ti kó wá sí shop a ti sáré lọ tọ́jú ẹ̀ a máa kó gbogbo òkúkú mọ̀ nípa àwọn ata ṣẹ̀ṣẹ̀ dé àmọ́ bó ṣe jẹ́ ó máa òyìnbó ni o a máa jí gbogbo ẹ̀ níjọ́ ta máa gbọ́ Tomu, the discipline was like the normal one. Wọ́n gbé lọ court. Yẹn náà ó ti pẹ́ gidi gan. Kí ló ṣe oúnjẹ aṣọ charity tó fún organization tó ẹ̀kọ́ tà? Ẹ jọ̀ọ́ káláwa ni àní ẹ̀ kí ló ṣe bí láti ń ṣe láti ń jẹ ni? Àbí kí lẹ máa wí? You will say ibi tẹ́ tí ń ṣe lẹ tí ń jẹ. They don't do that here. Wọ́n á ní ṣe aṣọ charity ní mélòó náà ló kó nú ẹ̀. Ṣebí charity ni but nǹkan tó bá jẹ́ nǹkan tó jí ó jalè ní ó jalè ń jẹ́ it is wrong tabari nǹkan tí ò dá ní society wa àwa la máa pé government ò dá o lè ní government wọ́n fún wọn lówó wọ́n misappropriate ẹ̀ nítorí àwa náà ń ṣe ìwà ńkọ́ ṣe báwa là ń dúró ti èèyàn nítorí pé ó ṣe nǹkan tí ò dá ká ní ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ti pariwo ó dẹ̀ ti tó nà ó ti tó what ṣé wọ́n ti kọ petition against ẹ̀ kí ni nǹkan tó ti ṣe nípa case tó wà nílẹ̀ yìí ṣojú àwọn èèyàn ti là dáadáa láti mọ̀ pé kò run any charity ẹni wọ́n fẹ́ bring it down ni wọ́n lọ mọ̀mọ́ lọ gbé àwọn tó ń dó wá wọn ní àwọn kan náà dó àwọn wọ́n ní kinní kan dídólòbò mo ti sọ fún yín dídólòbò of course but not for a man that portrays himself to be a man of God wọ́n ní kẹ́tù gbogbo wọn síta they are not your friend me o mo because you didn't write your comments wey me o de kin bu èyàn ẹ ti understand uncle because only ma kan tí mo pè ló lè ní jẹ tàbí jẹrin mo láti lọ apologize fún mo aye lẹ́yìn ni when you're trying to write something please be clear because mo hate àwọn èyàn tó bá support ẹni bí mi ò kin like ẹ tó bá ti support ẹni bí bá mi ò ní like ẹ mama sá fún ẹni pé ó lè ní ẹ má bínú uncle
mi mọ̀ tó ẹ̀ mo ṣe block yín torí kí má tún lọ bú yín kí má tún ní àmú bú yín ṣó ti yé yín sọ kọ́ dáadáa ni ṣó ti yé yín ẹ má bínú mi mọ̀ páwa náà lè sọ mi mọ̀ pé ẹ̀ ń support nǹkan tó dáa ni mo bí nǹkan tí ò dáa lè support. So my dear, now we know the truth and we stand by it. We are not stopping until Agbala Gabriel does the right thing. Let him give Muideen and every other person ìwé ilẹ̀ wọn. Though àwọn èèyàn ti sọ pé ilẹ̀ yẹn gan under pipeline ni wípé wọ́n yìí máa wo government acquisition ló lọ́gà ló fi gba owó lọ́wọ́ yín. So lọ́jọ́ iwájú gan wọ́n yìí máa wo. Ṣùgbọ́n for now, let him give them their properties. Gbogbo yín bọ́ ọmọ ìyá àbẹjọ ọmọ aláyélé. Wọ́n ní èèyàn máa burú o, mo ń lóríṣiríṣi videos tẹ́ ṣe short videos. Èèyàn máa burú o, do you know how many times ní Agbala Gabriel ti gbé kámẹ́rà lé ìyá àbẹjì lójú láti gba owó? Èèlò ló gbé ọwọ́ àwọn ìyá àbẹjì gangan. Wọ́n wá rí opportunity. Láti sọ̀rọ̀, ẹ wá ní kó má sọ̀rọ̀. Ẹ tún bú wọn títí, ẹ bú ìyá àbẹjì ọmọ aráyélé. Ọlọ́run ní jẹ́ kẹ́ rí ìdààmú tó máa fi gbé yín tọrọ owó. Lágbára Ọlọ́run mi ò ní rí ìdààmú tó máa fi gbé mi tọrọ owó. Gbogbo èyí tẹ́ wà ní bíbá ẹ̀ ní rí ìdààmú tó máa fi gbé yín tọrọ owó. Ṣé rò pé nínú ìyá àbèjì náà dùn ni pé wọ́n ń gbé kiri? Ẹ wá ní wọn ò mọ iye Ọlọ́run. Kódà. Ní kò ṣe tó bá ṣe dáadáa tó ṣe òótọ́ lórí ẹ̀. Ṣé máa yìí máa lóhùn tí ì rí owó lórí àwọn ìyá àbèjì ni? Owó lórí àwọn ìyá àbèjì náà. Thank you àǹtí Bípé. Wọ́n ní gẹ́ yẹn ó yọ̀ lẹ báwo ni mineral ṣe bàjẹ́? Mineral máa bàjẹ́ bẹ́ẹ̀ because ibẹ̀ yẹn wọ́n ní kò ṣe inú igbó. What do you call that place now? Kò ṣe inú igbó báwo? Èèyàn mélòó ló ń gbé rí àyẹn gangan tó lè afford láti máa ra mineral tó ń tà? Ìgbà tó gbé Muideen kúrò níbi tó ti ń tajà tó gbé wọnú ibẹ̀ yẹn because ó fẹ́ fi pa owó ni. Wàá gbé kámẹ́rà lé wọn lórí, ẹ fẹ́ ra eyín, ẹ fẹ́ ra kíní kan. Ní eyín tẹ́lẹ̀ rà ní bóyá 500,000 lẹ́lẹ́rẹ̀ eyín, bóyá wọ́n ti dá 5 million lórí ilé yẹn. Me more blessing. I will unblock you when we finish. I will look for you. I'm sorry, sir. Please. Do you understand? How many reality? God bless you, sir. Do you know how many people? How much was paid into his account? Abiodun, thank you so much, sir. And Evelyn, thank you, ma. Tó bá fún yín ní tó ní okay. Tó bá jẹ́ pé gẹ̀yẹ owó gẹ̀yẹ gọ̀ǹgọ̀ owó kejì kọ́ ni báwo lẹ ṣe máa rí owó yẹn gbà? Lè mọ tó bá dà náà. Thank you all over the world. During the daytime, owó tó dá, ó ń kà fún yín. Alẹ́ ńkọ́, owó tó wọbẹ̀ ńkọ́, ó bá máa fi dijọ́ kejì. Nímọ̀, a tún gbé síta, ẹ tún bẹ̀rẹ̀ sí ń dáwó, ìyẹn ló máa pè fún yín. Níbo ni Agbala Gabriel wọ́n ní ó kọ́ school ọ̀fẹ́. Àwọn kan ló máa kówó sílẹ̀ kọ́kọ́ school yẹn o. Mi ò dẹ̀ ní kò dá nǹkan tó ṣe. Nice initiative, but please don't dupe people. Zansi, you can ask questions, Oma. Good initiative. Yes, okay. Oh, you're up. Okay, I didn't see you. Yes, ma'am. Bọ̀wálé. Ṣọ́mọ ti Bọ̀wálé lélẹ̀. Ọmọ ti Bọ̀wálé. Oh yeah, go on. Zansi. Hello, Zansi, you wanted to talk? Okay. Mo ti fẹ́ sọ̀rọ̀. Ẹ tún jábọ́ ni. Zansi máa jábọ́. Okay. Beautiful initiative. They said you have hospital, you have school. Beautiful initiative, lovely. But ṣé ń ṣe òótọ́ pẹ̀lú ẹ̀. Wọ́n wá ní kó má bà ti àwọn kan jẹ́, àwọn kan wà ń bẹ̀ o, kíní kan, a ní kẹ́ ṣòótọ́. That's what we want. Ní ti ibi kékeré láti mọ́lẹ̀ jẹ, níbi tẹ́ ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ charity kẹ́ máa kọ́lé fáwọn èèyàn. Wọ́n ti rí fault in it, sir. Olúwa mi, wọ́n ti rí fault in that. Kò sóòótọ́ díẹ̀. Tẹ́lẹ̀ yìí lẹ wá fi ba gbogbo ẹ̀ jẹ́, ẹni tó sick tó jẹ́ tí owó ẹ̀ ò tí pé ẹ wá ní pé kíni. So ǹtẹ́ mi gbé wá lálẹ́ yìí ni pé wọ́n ní we shouldn't talk about it again. We should leave him. Ẹlẹ́ran ara ni òun náà ń jẹ́ níbi tó ti ṣe ní ẹjọ́. Wọ́n ti pọ̀ wọ́n play lẹ́ẹ̀kan àwọn kan
ẹ máa wo ti máa tó wọlé bẹ́ẹ̀ yẹn sọ pé kágbàlá Gabriel kí èké lọ báwọn èèyàn sọ̀rọ̀, and I've seen videos of bloggers saying they should stop it, he's human, he can make his own money. Ó dógò kẹ́ ẹ jẹ́ kọ́lọ́run ṣèdájọ́ ẹ̀ gbogbo ẹ̀. Question ni o. Àwọn tó rí wọn ti jọba. Ó yẹ kó stop charity tó ń ṣe yẹn. Kó stop ẹ̀ pátápátá. Because ó fi ń jalè ní. Ẹ jọ máa hospital tí wọ́n ló kọ́ school tó ló kọ́ ibẹ̀ 3,000 ní ọ̀kadà gbàdégbò. One by one ma, one by one, ẹ jẹ́ ká sọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ ní sùúrù. Mọ́mí Queen, ẹ yẹ kí mama tí wọ́n ti wà ní tipẹ́ ẹ yẹ kó sọ̀rọ̀. Mama tí ẹ yẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, yes ma. One by one. Àmì mà. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣe gbogbo wọn náà mọ̀ pé ìkà ni gbogbo wọn. Ibi tó ló kọ́ school sí ọmọ mélòó ló ń gbénú ọgbà bẹ́ẹ̀. Àwọn wo ló ní ìyá tẹ̀bà funfun ní gọ́ọ̀sán ìdè táyé ìyàwó á máa bu ọbẹ̀ tọkọ á máa bẹ wédú. Gbogbo yẹn àwọn tó ń ṣiṣẹ́ nínú òtútù lẹ́kọ̀ọ́ ṣé wọ́n ní ohun tí Àgbàlá ti kó jọ. Skul tẹ ló wà bẹ́ẹ̀ ṣé ìgboro ni táwọn ọmọ ìgboro lè benefit nínú skul. Inú igbó ni wọ́n ní 3,000 ní ọ̀kadà, wọ́n ní báìkì láti Ìbàdàn síbẹ̀ pé 3,000 naira ni. 3,000 tó ṣe ìgboro yẹn 3,000 yẹn lọ́mọ ìgboro ti wá skul bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ náà ti wá receive treatment. Ṣé ẹni tó rí gbogbo treatment tí ò tí ì pé tó ti dá more than half owó padà lọ́wọ́ ẹ̀ ṣé ìyẹn ló máa fún yàn ní treatment ọ̀fẹ́. Gbogbo wọn náà mọ̀ pé ìkà làwọn gbogbo téèyàn bá ti ṣe Ọlọ́run àsanṣẹ́ kálukú fún. Orí Muyideen ó ṣòro ṣẹ̀ tí Àgbàlá ò bá bọ́ síta kó dìídì bẹ Muyideen ló ṣọ́ọ̀tì jù ní gbogbo wọn. He left everything ó dẹ̀ padà sí street ó lọ padà ń ṣe wàhálà tó ti ń ṣe látẹ̀yìn. Ẹni tí ò lówó tí ò ní èèyàn kankan lẹ́yìn ẹ̀ tẹ́ bá rí ọ̀rọ̀ tó sọ ń gbà yóò níjọ́ wedding ń kú ọ̀la Àgbàlá dáhùn dùbúlẹ̀ òun náà. Ó lòun fọ tọ́ílẹ̀tì Àgbàlá mo fọ́lọ̀ kéèsì yẹn because I wept like a baby nígbà tí Oríyọmí mú ọmọkùnrin yẹn dọ́dọ̀. Gbogbo wọn náà rí i ṣùgbọ́n àwọn tí wọ́n wá bẹ́tà Nàìjíríà gan nígbà téèyàn bá rí òdodo tó tó yìí tó tún ṣẹ́wébó tó ṣẹ́wélé. Èló ló gbà fáwọn èèyàn kò kí lákàntì wọn ọdítì àkáǹtì ẹ̀rí kò san táàkì rí. Iṣẹ́ wo lẹ rí lọ́wọ́ Àgbàlá tí gbogbo tó ń lé àwọn tó ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ over 40 years. Iṣẹ́ wo lẹ rí tó ń ṣe tó fi ń kó ọ̀rọ̀ gbogbo ẹ̀jọ́. Àwọn kan wà ní òtútù wọn ṣiṣẹ́ wọn submit owó fún wọn. All because of charity. Ẹ jẹ́ kó máa ṣe ẹ jẹ́ káwa máa ṣe tiwa àwa tọ́lọ́run fún lọ́pọ̀lọ́ Ọlọ́run á san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ ṣeun mà. Thank you so much ma, God bless you ma. Aunty Queen Dawoku Nation. Queen ẹ kálẹ́ mà. Ṣẹ́rí dídákẹ́ yẹn wọ́n fẹ́ fi máa jẹ wá ni. Ẹ kálẹ́ mà. Ẹ bá mute. Àníyé sọ o. Because ìwà tó nǹkan tó ti ń wù tí ì ṣe 2 years tí ì ṣe 3 years. Ó yẹ ká dá lẹ́kun. Ẹ jọ bóyá nǹkan tó yẹ gbé kíní ọmọ yẹn lẹ̀ ni pé bóyá rò pé àwọn èèyàn ní dáwó fún un. Wọ́n wá dé odidi 8 million ó lè gbá odidi 4 million tán. 100 naira ló kú kò fi pé 4 million. Pélé wú ẹ má bínú sá ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán sá ẹ káàbọ̀ sá. Skúù tó dálẹ̀ nǹkan tó fẹ́ ṣe ni pé ó fẹ́ kó àwọn èèyàn sínú kéèjì yẹn. Irú àwọn tó tọrọ owó fún yẹn. Naija styles and beauty tips. Naija styles. Ṣé mo bá mi sọ yìí? Ó tún ní géètì táwọn ọmọ kó òǹdókó dúró sí. Ó ní iṣẹ́ ìbọ̀bọ̀ tó sáré lọ yẹ kí lórúkọ ẹ̀ jẹ́ náà. Bọ̀bọ̀ eléyìí kàkà fún yìí. Muyideen. Àgbàlá bú àwọn sójà yìí pé ṣé wọn rí gbà tó ń jáde ni. Òun náà wọ̀ mú kọ̀ọ̀kan kó fẹ́ kọ̀ fún yàn kan ta ni bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ṣe tú dànù nìyẹn. Tani omi sáfà láfẹ́mi ẹ̀. Ẹni ò tún wá rọ̀ ọ́. Ẹni ò rọ̀ ọ́. Ìtìjú gbáà ni ó yẹ kí gbogbo nǹkan báyìí jẹ́. Gbogbo àwọn tó ń jáde náà ìtìjú ló yẹ kó jẹ́ fún wọn. Ṣé tó bá jọ ọmọ wọn ló wà ní irú situation yẹn
ṣé wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹgbẹ́ rẹ̀ sọ pé òun lòun méjì òun lòun parọ́ òun lòun bring it down. Kò sẹ́ni gbogbo wa lájọ bring it down. The TikTok name is Naija Styles and Beauties. Ó tẹ̀ sẹ́ni tó ń bring anybody down. Ìwọ owó ẹ̀ ló bring ẹ gbogbo nǹkan tó ṣe làwọn èèyàn rí wọ́n wá lo common sense wọn. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè bring anybody down. Kò sí ọ̀nà tí ní àsìkò tí tó ní. Ẹ máa wọ within 2-3 years sísìn ẹ rí i pé gbogbo apá ìtọ̀gá sókè yẹn á wá sílẹ̀. Ìwà tí ò dá ni ẹ jẹ́ ká jọ panupọ̀ ká sọ pé o lè á lè dàtọ̀wọ́ ẹ̀ lẹ̀. Kì í ṣe pé káwọn kan máa fọwọ́ ra lórí káwọn kan máa sọ pé kò rí bẹ́ẹ̀. It's not nice. Ẹ ṣe mà. Mo rí fídíò yìí kan tó trend mo rí níbi kan tí ó dàgbẹ́ pé woman kan wọlé sínú show kan tí wọ́n sọ báwọn ṣe ń dáwó àbí nǹkan kan. Tọ́nà gbé wọn lọ sí Ísírẹ́lì àbí nǹkan kan. Mo rí yẹn. Imagine. Ẹ ṣe. Olóhùn gbé wọn lọ sí Ísírẹ́lì. Ó gbé wọn lẹ́nìí kí tiẹ̀ lórúkọ bíi Jordan. Olọ́jà wọn lè Jordan. Ó ní wọ́n sọ pé ìyàwó ẹ wà ní critical condition. Ó wá jáwọn èèyàn sílẹ̀ pẹ̀lú àdúrà owó tó sọ yẹn. Ó bá mi dán wò máa lọ bá onífọ́nì. Thank you. Ẹ ṣe mà. Mr. Pele Wúrà sà. Ó dà pẹ́ fẹ́ sọ̀rọ̀ sà. Ẹ kalẹ̀ sà. Yes sà. Ẹ káàbọ̀ sà. Right from beginning, Okoko Jemi gan. Or the bit me to Paradenia, to your Moite. Ede Kafi or Kafi Shakawed, Pelarawa. And see one new duty at Yat, Ulefun, who I will also comfort zone. Who are come melos on pay. Who femo? Wá yẹn lọ ẹni tí ó bá ṣe wòye ó yẹ kán mọ̀ pé ojú bọ́ yẹn ti rí ẹ̀lọ́tì ni ojú ẹ̀ ti rí ẹ̀lọ́tì ni èèyàn pò yẹn olúwa ló gbádùn kó wa náà fẹ́ kó òun fẹ́ lọ́dọ̀ má jẹ̀yà ẹ wá rí ọ̀rọ̀ ọ̀gbọ́ Agbala Gabriel yẹn gbogbo àwọn tó ń sọpọ́tì ẹ̀ nísìnyí wà láìtara ẹ̀mí láìkẹ́bẹ̀ torí pé òun gangan ẹ bá rí ọdún tó address àwọn èèyàn ẹ̀rí pé kò rẹ́dí láti change. At all. So ẹni bá ṣe sọ̀kọ́ tẹ̀ ẹ̀ mo láìkẹ̀ gan. The worst ọlọ́run yìí máa dùn sí gan. The worst máa ṣẹlẹ̀. Báwo ẹ ṣe sọ̀kọ́ tẹ̀ ẹ̀ fẹ́ ti pa ni. Because ẹnu ẹ ti fẹ̀ kò lè ní kọ́pù ẹnu ẹ̀. Ó yìí máa ti worst. Lágbára àwọn tó ń sọ̀pọ̀tì ẹ̀yìn wá níta tó bá mọ̀ wọn rẹ̀ ń sìn ó yẹ kó lọ jókòó kúrúnú rẹ̀ kó tọrọ àforíjì kó kọ́ ń bá kiri ó start kiri ẹ̀bọ́ ó ti fi àlùmọ̀kọ́rí ó ti fi sí so ẹnu ẹ̀ tó wá fẹ̀ ni pé kò lè control rẹ̀ mọ́ wọ́n ṣe sọ̀pọ̀tì ẹ̀yìn ẹ̀ ó máa rò pé a lot of people tó ń jáde wọ́n finance wọn ni. So, bó lè ṣe wáyé ó máa kó bá rẹ̀ ni kò ní láti máa dágọ̀ rẹ̀ lọ tí ò bá tètè ronú pọ̀ ó máa padà. Àǹtí Àjọkẹ́ ọ̀nà. Ẹ yẹ kó sọ̀rọ̀ tán Mr. Ṣẹ́gun ẹ gbọ́n sọ̀rọ̀ lọ́wọ́ ìjọ sà ẹ ṣe dájú wa. Tí mo lè fún ni pé kó lọ ronú pìwàdà kó mọ̀ pé ó ń ṣe àṣìṣe kó dẹ̀ bẹ̀rẹ̀ láìfù ẹ̀ kó mọ bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ tó máa tó ọ̀rọ̀ ẹ̀ tó máa fi straight bọ́ bó ṣe wà yẹn okùnparun ó ti lọ okùnparun rẹ̀ jì so submission tèmi nìyẹn kò sẹ́ tó máa wà nù gbádùn tó máa fẹ́ wọ nù ayé nù gbòòrò. Ẹ ṣé sir, thank you so much sir. Ẹ jọ mú kan fẹ́ sọ point kan sí nǹkan tí ọkọ Pele Wúrà sọ ní ẹjọ́ ṣé mo lè sọ. Go on sir, ẹ káàbọ̀ sir, ẹ ṣé ọjọ́ o, God bless you. Ẹ ṣé Mr. Ṣẹ́gun. Ọ̀sán wọn right ibi tó yà wọn náà ti wrong ni pé kò start ẹ̀ well. Ibo lẹ ti gbọ́ tó ti ń kọ́lé fún bẹ́gà. Èmi ti mọ̀ x mi nígbà yẹn àjọ wà. Tó bá ṣe bàjọ́ á ní àjẹ ni ẹ á lọ sọ mo ló wá gbá wọn ni. Kò start ẹ̀ well.
sí tí mo dẹ̀ fẹ́ give away pé mi ò mọ okay mo máa ń believe wípé nínú Bible àti Quran tí má ṣe àwọn cousin mi lóore anybody tó súnmọ́ mi lóore ọmọ mi lè gain ẹ̀ padà ẹ lọ gbọ́ tó bá ṣe ẹni tó mọ̀ tó lè pàdé mọ́ lóore tó sì ẹ̀ lérí ìyẹn lọ́lọ́run gbà jù. Owó òṣèlú kọ́lé fún wọn lẹ́kọ̀ọ́ nígbà tí wọ́n béèrè ibẹ̀ yẹn lèmi tún sọ pé kò start ẹ̀ wẹ́ẹ̀ nígbà yẹn. I agree with you. Àṣẹrí kò start ẹ̀ wẹ́ẹ̀ mo ní bàbá ìwà gbà wọn ní ṣé Ìbàdàn ni mí Ìbàdàn náà ló ti wá kálíbà text mi sọ alájẹ ni alóòdè sọ bẹ́ẹ̀ ọ mo ní àwọn máa gbà gbà tó sọ pé àwọn máa kọ́lé fún gbogbo wọn ní the same place. Ṣé gbogbo àgọ̀ ni? Ṣé gbogbo wọn tẹ̀ sọ ẹ̀rọ ìkọ́lé kò fẹ́ change kálọ̀ mi máa sọ̀rọ̀ kò fẹ́ change kò lè lè change. Iye wa ò tọ́ sí pé báyìí tó fẹ́ máa kọ́lé sójú kan fún gbogbo èèyàn. Ẹgbẹ́ tiẹ̀. Ẹ ṣe gan ni ẹ ṣe Ṣẹ́gun. Ẹ wo mi ẹnìkan ṣèkà kan fún mi ẹ máa gbọ́ o èmi mo gbé rẹ́lùí wọ́n ní kí lọ gbé pàdé kí lọ mú pamọ́ máa gbọ́ báyìí ó wà ní Chicago. Mo ní má wọrí mo ní mo hate kí mo ní mo ti ṣe lórí ó ti jẹ lọ mo ní kí wọ́n tó wá fọwọ́ mi bàjẹ́ I will never do it. Mo ní ká nígbà mo fẹ́ ṣe mo lè stop ẹ̀ àbí everybody mo lè stop ẹ̀ mo ti gbà fún ó dé sọ́dọ̀ mi gbàtí mo ti bọ́ ti ṣe mọ́nà mọ́ lè lọ mú pàdé pamọ́ náà once against once mi tó bá pọlọ́pàá kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi ọmọ wò pé ṣọwọ́ ti ẹ̀ṣà mo lè sílẹ̀. Ẹtí ẹ̀kú mi ní fọwọ́ mi bàjẹ́ bọ̀ kí n tó ṣe mo lè stop ẹ̀ mo lè ní mi ṣe fún ẹ mọ́. Bọ̀ mo ti ṣé ó ti gbà á mo ní ṣé kí wọ́n fọwọ́ mi bà nǹkan tí mo ti ṣe jẹ́ ni mo ní àwọn ń du èyí ẹ̀dẹ̀ ṣe ẹ̀dẹ̀ sílẹ̀. Ẹ ti ẹ̀jẹ̀ kí wèrègégú kó lọ máa ṣe pásítọ̀ káwò bóyá ó lè wo èèyàn sàn kó fi ṣáríìtì lẹ kó fèsì pásítọ̀ tó fẹ́ tó lóun ṣe àwọn sàkámàyé kó lọ fèsì ẹ̀. Thank you, ma. Trending gist. Dápẹ́ ti wà bí ti pẹ́. Trending gist. Wọ́n ti dókó lọ. TikTok. Ẹ má bínú. Mo bẹ́ lọ dókó lọ. Ẹ jókòó sáà. Wọ́n lọ gba dọ́gì ni. Nígbà tí mi ò ń ṣolúwa mi. Olúwa mi o. Àǹtí Àjọkẹ́ wọn lè láwọn gba dọ́gì lọ wọn lè láwọn gba dọ́gì rí. Wọ́n ń gbà àwọn sọ bẹ́ẹ̀ wọ́n náà wò lọ gbà lénìí. Nítorí tí máa gbọ́ nìyẹn. Aṣẹ́wó. All right, trending gist, man. Ẹ kalẹ̀ ma o. Orí ẹ̀yin kan bá kú, orí àwa kan kú. Mo máa ṣe analysis ẹ̀kọ́ máa fún mi ní bí 5 minutes máa kọ sọ. Ẹ gbọ́ wọn kí sáré lọ fi yẹn ṣe tí mò ń gbọ́ yín bí o. Ebi báyìí ni kitchen mi wà. Ẹ ṣe mà, à ń gbọ́ yín. Ẹ máa sọ̀lọ̀, à ń gbọ́ yín mà, ẹ máa sọ̀lọ̀. All right, ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹni pé kí wọ́n dákẹ́. Number 1, kò sí anybody, any bagger. Tó lè ní kí anybody kó dákẹ́. Ẹ̀yin wọ́n lẹ́ra fóònù fún wa. Tá bá decide láti dákẹ́, a kò dákẹ́ ni. Ṣé Gébú wà remorseful fún wa tó wù? O kò wà remorseful tó ń pè ìwà ìgbéraga. Ọmọ 32 years, ìwà ìgbéraga wọlé mú. Ẹ má wá fọ́ o, ẹ bá rí ẹni blogger. Bóyá ó ṣe NGO ni, tí wọ́n support àwọn ìwà tí Gébú ń wù. Ẹ jọ̀ọ́, ẹ má trust wọn pẹ̀lú owó yín. Irúgbọ̀n wọn gbẹ̀gbẹ̀gbẹ̀ ìjọ ni wọ́n. Ẹ má trust wọn pé tẹ́ bá dáwó fún wọn, àwọn náà lè wù the same ìwà tí Gébú wù. Tó bá justify ìwà ọ̀lẹ alọ́lọ́wọ́ gbà lórí social media. Now, ìgbà tí Kéjì jáde on the issue of Ìyábẹ̀jọ Máyélé ìfẹ́ sọ̀sì, but on this particular Kéjì case, ẹ jẹ́ kórìíká ṣí orí sílẹ̀ fún ẹ̀yin supporter tó yẹ kó fún yín lọ́rùn pa.
Ẹgbẹ́ wa débẹ̀. Because over here, like people more. I'm not going back to take him as Shalaye. Because some man some house strength family. Agbala Gabriel, no one just put you and we no confess. We take this song. ẹ jẹ́ kó sọ̀rọ̀ if not ẹ̀ ní get ẹ̀ we gbọ́tẹ̀ ń ṣá láti sọ ni pé ó sọ okay ẹ kọ́ máa sọ̀rọ̀ lọ trending gist go on. Ó sọ pé òun sanwó olé àbí ẹgbẹ́ gbà ṣé ó sọ pé iye báyìí lòun san ẹni tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí kò nílé tí kò ní tí mo hó ẹ wá ní kó máa sanwó olé fún 30,000 40,000 fẹ́lẹ̀ yìí fún gbá ẹni tó tiẹ̀ tí ní ó bóyá kó máa rí sọ́jú yìí ẹ wá sọ pé tó ẹ fẹ́ gbàgbé pé a fi bí ṣólóore ni báwo ló ṣe ṣoore ẹ wá sọ fún wa wípé ẹni tó ní tèmi àánú ló wá gbà ẹjọ́ tó rí ọlọ́run ó tó lè sọ wípé òun rí láàrin àánú gbà ṣé nǹkan tó wá lọ́dọ̀ yín tó ti ṣe ni nǹkan tó wá sọ́dọ̀ yín tó ti wà accomplish kẹtó ní kó wá dáwọ́ àánú kẹtó ní kó wá dáwọ́ testimony bá jẹ́ pa ọmọ yẹn ti rìn ó ti fẹsẹ̀ méjì rẹ̀ owó wá ṣiṣẹ́ kù lọ́wọ́ ẹ wá lè wá gbà lọ́wọ́ ẹ jọ báwo ló ṣe jẹ́ pé pàtó kí n bá sọ bẹ́ẹ̀. Thank you so much for the gift. Yeah. 500,000 lẹ́ẹ̀ dáná ìgbà tó kọ́ honorable kejì báwo ló ṣe increase sí 850,000 naira. So oúnjẹ VIP ló ṣe. The next thing you told her to buy a bag of rice for who? Ẹni tó wà bẹ́ẹ̀ depression ti fẹ́ pa kò mọ up kò mọ bó òun ṣe fẹ́ pé ṣé àwọn owó tẹ̀ ń gbà lọ́wọ́ ẹ̀ yẹn ṣé inú dídùn ló fi kówó yẹn sílẹ̀. Olúwa mi fẹ́ mọ mi Olúwa mi fẹ́ ṣu Olúwa mi fẹ́ tọ̀. Àǹtí Bísí ẹ káàbọ̀ mà. Ẹ̀yà wá rà láti tó bá ti rà láti ẹ̀dẹ̀ lọ stealing with trick. You mismanage the public fund. Ẹ bá a tap ẹ jọ. Mismanage public fund. Over question ilé rẹ̀ owó yẹn Mr. Gabriel ṣiṣẹ́ fún lè solicit fún owó yẹn lọ́dọ̀ yín but ṣówó yín ní ṣàkó yín ní ṣiṣẹ́ fún iṣẹ́ wo lolúwa mi ṣe. Àtọ́gbà kì í ṣe pé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì tó ti bàjẹ́ ẹjọ́ torí Ọlọ́run báwọn pásítọ̀ yẹn máa lọ revival wọ́n á tó òróró àánú fún yín wọ́n á tó òróró security fún yín kí ló dé tí pásítọ̀ ń gbọ́ ọlọ́pàá. Ṣèbọ̀ òróró ẹ̀jẹ̀ kẹ́yìn náà máa fi para tí ọ̀tẹ̀ fi ń gbọ́ ọlọ́pàá káàkiri àdúgbò òróró mi rá kú ọ̀tà. Iye òtún wá kéré bẹ́ẹ̀ mélòó gan lára kéjì gan. Adájọ́ mọ̀ pé tá a bá ń lọ sí òkú àgbà wọ́n máa lọ gbókùn mọ́ṣúárì wọ́n wá tó bí mọ́tò 4 5 a máa wá ṣe pàápí ṣé ẹjọ́ torí Ọlọ́run ṣe bí kéjì ṣì wà láyé kí ló fi di mọ́tò 4 3 kí ló ṣẹlẹ̀ lọ́wọ́. Ó sì wà láyé kò tí ì kú náà ẹ̀dẹ̀ wá ń gbé bẹ́ẹ̀ pẹ́ lọ gbókùn mọ́ṣúárì. Ẹ wá lè gbé mọ́tò 2 3
ẹ̀yin kan wá jókòó ẹ wá sọ̀pọ̀tì kan burúkú ẹ̀ ń sọ̀pọ̀tì wà bàjẹ́ ẹni tó bá ń sọ̀pọ̀tì nǹkan tí Agbala Gabriel ṣe léni ẹni yẹn tẹ́ bá trust wẹ́ṣá irú wọn gbẹ̀gbẹ̀gìrì ní gbogbo wọn. Most charity on this social media are scam. Most charity on this social media they are fake. Stealing with treat tẹ́ bá fẹ́ ṣe charity make sure wípé ẹ ní owó títí yín lápò òkè ṣe pé kẹ́ ṣí platform mi sọ pé àwọn charity kan wà tẹ́gbọ́n wọn dá wọn play lò ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé tẹ́ bá ti ṣí platform báyìí orí àwọn ará diaspora rẹ̀ ṣì sí pàápàá jùlọ ìyá Amẹ́ríkà ta ló ṣépè fún wa ta ló ṣépè Agbala Gabriel wá pọ̀ta lọ́jọ́ yẹn ó wá ń ṣàlàyé pẹ̀lú ìgbéraga ẹ̀ka sàn bí o àtẹ̀yìn ọ̀rẹ́ wa àtẹ̀yìn ọ̀tá wa can you imagine. ẹ lọ jẹ ṣé owó yín wò kéṣù má fi yín ṣèlè jẹ. oníwà ìkà ò pé tẹ bá ṣe eré asọpẹ ṣe eré kò kí ṣe gbogbo ẹ lọ́nà ìwò ni Agbala Gabriel fi di èèyàn burúkú. kò tẹ bá ṣe ìpín tó bá kù díẹ̀ káàtó tá a bá bẹ̀rẹ̀ sí tẹ bá ṣe kù díẹ̀ kó káàtó á sọ síta pa ìṣe kó tó kù díẹ̀ káàtó. ẹ wá tún wá jókòó ẹ wá sọ̀rọ̀ pẹ̀lú ìgbéraga you did not feel remorseful. ẹ wá rí nǹkan wá tẹ bá fi pé Agbala Gabriel ṣe àwọn èèyàn lóore rárá ọ̀pọ̀ ṣe yín lóore o ó ń fi yín build empire títí ẹ̀ ní. tó bá wù yín kẹ́ gbọ́ tó bá wù yín kẹ́ má gbọ́ Agbala Gabriel estate lóde nítorí ọlọ́run ọmọ ọjọ́ náà kújọ náà ló máa fi build gbogbo ìyẹn tó máa fi pé nà. ọní pásítọ̀ máa níwà rẹ̀ lẹ́ni ìdọ̀bálẹ̀ òkè ṣàrùn ìdọ̀bálẹ̀ òkè ṣe ìwà inú ẹ àtọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹni. And Mr. Man, let me tell you something. Àwọn blogger ló máa kó ẹ̀jìyà. It's better they keep quiet. It's better they keep quiet. Ẹ wá mọ̀ pọ́n ní sẹ́rí ẹ má gaslight àwọn èèyàn yín sọ̀kọ̀ bloggers àtàwọn kan tẹ́gbẹ́ mi ti expect. Ẹ má gbọ́rọ̀ kejì wá. Kẹ wá misinterpret ọ̀rọ̀ kejì yẹn kò sí kọ̀kọ́ tẹ̀lé misinterpret bẹ́ẹ̀. Ẹ̀yin àtàwọn tẹjọ kúrò ẹ̀yin jọ lè máa misinterpret ọ̀rọ̀ ọmọ yẹn lójú títí àwa kan ẹ lè manipulate ọ̀rọ̀ ọmọ yẹn lájẹ́lájẹ́ ọ̀dọ́dì bóyá kẹ́ padà wá torí bẹ́ẹ̀ ṣe wà yìí ìjọ kejì àtàdẹ̀kẹ́ má yìí wà kún ó fẹ́ pick point damage control kan lórí live chat àwa wù ẹ̀ ẹ mọ̀ kó sọ wípé òun sọ pé tó bí àwa ti rí àánú gbà àwọn ọmọ wa gbà díẹ̀ lọ́wọ́ wọn fáwọn tí ò tí ì ní. ìgbà tó máa ń ṣe live video ní ìjẹta yẹn tí lẹ́jọ́ kẹta ẹ̀ yẹ kó wọ́n wá ó fẹ́ gbalé ó wá ní ìlú lọ́sí dáfẹ́ yìí wọ́n ní bí ayé wọ́n ní ẹ fún ìyá yẹn náà níye bẹ́ẹ̀. wọ́n ní tẹ́ni bọ̀bọ́ yìí náà tẹ̀ láti ṣe kíní fún gan-an so òun tẹ̀ láti pick point rí pé nǹkan tó ṣe fún kejì yẹn ó máa ń ṣe gbogbo lọ́wọ́ ìyá yẹn wọ́n ṣe mélòó ló ti ṣe rẹ̀. You're full of pride. Ṣáwárí ẹ̀yin pásítọ̀ kan wà nínú Bíbélì wọ́n ní ìwọ kò gbọ́dọ̀ ṣí àgbèrè ìwọ kò gbọ́dọ̀ pànìyàn ìwọ kò gbọ́dọ̀ jalè táwọn pásítọ̀ bá ti ń wà kó tó wà nínú pápá sọ pé ó dóyàn that lady came on my platform and I told her go and bring if I don't know if you saw the video I said go and bring evidence go and bring statement of account Agbala Gabriel fi sanwó fún ẹ. Let me follow you. then I will now listen to you. Màá gbọ́ bọ̀ nínú Bíbélì sọ ní kí apásítọ̀ máa ṣògbólóṣó. sọ ní kó máa ṣe dọ́gì pẹ̀lú ẹni tó yẹ kó máa ṣe dọ́gì pẹ̀lú. ìyẹn dúró dé. Watch the video. God bless you. No, màá correct ẹ̀yin náà. Ọlọ́run aláwọ̀ ti Nàìjíríà kò máa ṣe dọ́gì. Ti diaspora ni o aláwọ̀. Kúrò aláwọ̀ ti diaspora. Ó ti yé mi, sáà yẹn ti yé mi. Ó yẹ àwọn diaspora gan la ní dọ́gì jù. Ọ̀dọ̀ wa ló ti dùn jù. Ẹ fún Mr. Ṣẹ́gun lọ́rùn pa. Fún kọ̀tọ̀ ìdájọ́ wọn nìyẹn lọ. Wọ́n ní ká fún yín lọ́rùn pa. Agbala Gabriel yìí, ó ti ní àwọn kan tó jẹ́ pé ẹjọ́ kóra yín jọ tó jẹ́ wípé wàá pè lórí fóònù. Ó ìlú tẹ̀lé ní ẹ wá sọ́dọ̀ mi. Níbi ẹ sọ wípé ìgbà tó ń tọ́jọ́ wà nínú yàrá, I don't know how true it is, mi ò sí bẹ́ẹ̀. Yes, ma'am. Tẹ́mo sọ wípé go and bring your evidence. Ó láwọn kan pè group call ni lọ́jọ́ yẹn. Ó nígbà tó pè lórí group call. Ó ní wọ́n sọ̀rọ̀ bó ìdè bóyá IPO fún or something like that. Ẹ tún ti ṣe duty nálẹ̀. Ẹ̀yin kan wá bìrì pé tọ́ bá ti sọ lọ́sẹ̀ kan wá dákẹ́. Oníkálukú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. 100%. Bó bá ṣe dáadáa.
ṣe òun ni kò jẹ́ kó progress the way you manipulate things on social media just because ẹ fẹ́ kọ́ believe pé you are seeing your head only feel. See, the fact is that tí mo love ni wípé èké gbé kéèsì wa then gbogbo broadcast pátápátá everybody dúró. Tó bá jẹ́ pàwọn ẹlòmíì ni a sọ wípé èmi tí Agbala Gabriel àwọn obìnrin olórí kíkú èmi tí Agbala Gabriel olè alọ́nilọ́wọ́ gba ìyàwó bọ́ inú laptop. Èmi tí kejì stand for the right thing. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. God bless you. That's why I said if anybody is supporting this particular thing tó ṣe fún kejì that person don't ever trust that person with your penny. Because ẹni yẹn náà lè divert owó tẹ́ bá dá fún ọjọ́ ọ̀la. Ṣé wàá rí wà náà? Gbogbo wa ò lè lọ síbi kan náà torí ẹ̀rọ lọ́wọ́ náà ṣe ní èṣù náà níjọ. See, I understand pé gbogbo ò lọ síbi kan náà. Opinion ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni but not you trying to discredit iṣẹ́ téèyàn kan ṣe. Not you trying to talk pé wọ́n fi lágbájá kan set èèyàn kan up. Kí ló ń jẹ́ YBN? Ta ló ń jẹ́ YBN? It's not a small money. My prayer is nǹkan tọ́mọ yẹn gbowó yẹn fún Ọlọ́run jẹ́ kó wá successful in the mighty name of Jesus. Àmín. Gbogbo ariwo tàǹpà it's going to be a grateful thing and a big testimony for everybody to that one penny. Amen. Báwo lẹ ṣe máa wà nílùú òyìnbó? Tí ì jẹun, máa wá ṣe màmá kẹ́ lórí social media. The woman is good. Apá ló ń jẹ́ bẹ́ẹ̀. Most of you are aláwọn èèyàn ládùúgbò wa tí wọ́n ti jẹun bí dáadáa ìgbà sí. Some people need our help. Parọ́. Máa ṣe gbowó lọ́wọ́ mi mo ṣe bọ̀ láti fi ṣe ẹ̀sìn. Olóhùn ti dà. Gbọ́ pé àwọn èèyàn tẹ̀lé. No someone coming online preaching kìnìkan ṣe wá rí ẹ. Àti tẹ́ bá ní kó gbélé fún Muyideen. Ẹjọ́ tó lọ́nà ẹjẹ́ fi Muyideen lẹ́kùn máa bá ti tiẹ̀ lọ. Ṣé rò pé Muyideen lè gbé bẹ́ẹ̀ pẹ̀lú àlàáfíà ara? Ṣé rò pé lè gbé bẹ́ẹ̀ wá ní ẹni tó ti torí ẹ̀ jẹ́ àjò ẹ fi ilé sílẹ̀. Ẹ máa gbọ́ èmi fẹ́ kó wọ́ ti iye tó wó ilé yẹn jẹ́ kókó fún padà náà. No, àti ó dà wọ́n tí wọ́n sọ yẹn dà kó wọ̀ tí. Àwọn tí yóò bá lé kó kúrò bẹ́ẹ̀ kó dá kọ́ lọ pé àwọn tó máa fáàlù ilé yẹn wá iye tó bá jẹ́ kó dá padà. Nǹkan tẹ̀mí bìlíìfù nípa Agbala Gabriel tó bá fẹ́ kọ́lé fáwọn èèyàn. On behalf of Agbala Gabriel, we present this to orúkọ Agbala Gabriel náà mọ̀ lórí ilé yẹn. Ẹjọ́ ṣé mo lè sọ̀rọ̀? Ẹ má bínú, merciful after tí wọ́n bá trending bá sọ̀rọ̀ tán sá ẹjọ́ ó yá trending tẹ́ bá ti conclude àwọn á lè sọ̀rọ̀ ẹ conclude. Okay, merciful. Ẹ kọ́ lẹ̀ sá. Yes sir. Mo kẹ́yìn àgbàlagbà mo káwọn sàbábù. Yes sir. Kẹ́rí ọ̀rọ̀ yìí èèyàn gbọ́dọ̀ rọra. Ṣé trendy ló bọ́lẹ̀ fún rẹ̀ àdá àti bísí ló já wọn bọ́lẹ̀? Ṣé trendy ni? Ok, ẹ máa sọ náà. Ok, ṣe kí ẹ gbọ́dọ̀ ṣọ́ra kó má kọ ẹ̀rọ ẹlẹ́rù sórí. Kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ wípé kò ní ojú kejì. Kò sí. Tẹ́ bá pe ọkùnrin yẹn náà, èmi ò mọ̀ rí o. Trendy, I'll bring you up after merciful. Bá sọ̀rọ̀ tán. All right sir, ẹ bá sọ̀rọ̀ náà. Sílé for the number of canopy and ẹnìkan sọ pé 32 years ni àkọ́bí mi ju 32 years lọ. Yes sir. So èmi ṣe bẹ́ẹ̀ ní ìmọ̀ but ó láti wà objective there. All right sir. Yes. Ẹ̀rí mo ní ká alẹ́ ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó bá di ẹ̀rí. Kó tó ṣe bí ẹ̀yin òwúrọ̀ ẹ̀yin àgbà. Ẹ pà mí sà. Ṣé rí ẹ jẹ́ ká wo nǹkan kan àwa ọmọ Yorùbá. Kí ni nǹkan dáadáa tọkùnrin yẹn ti ṣe rí? Ẹ jẹ́ ká wò nǹkan tó ṣe ò dáa o. Ẹ jẹ́ ẹni sọ ẹjọ́ náà bẹ̀rẹ̀. Dídá yín bolẹ̀ àbí ń bọ́ láàmì ẹ má sọ̀rọ̀ sọ̀sà. Ó ti ṣe nǹkan tó dáa rí. Tàwa náà bímọ. Àwọn ọmọ wa wá
bá ṣe àtúnṣe àwọn tó jẹ́ teenagers nígbà tó wà àwọn náà ti wà teenagers rí ọmọ kékeré lọmọkùnrin yẹn náà nǹkan tí mo fẹ́ mú jáde ni wípé ṣe mọ̀ pé nílùú òyìnbó táwa náà wà yìí gbogbo àwọn NGOs diabetic association ni o health ni o low income support ni o ẹni mẹ kò sí NGO tí wọn kì í lo owó tí wọn bá gbà láti fi take care logistics and expenses. Okay, sir. Kò sí. Tẹ bá wò dáadáa ẹ pé àwọn CEO wọn ó níye tí wọn gbàgbọ́ wọn gbọ́dọ̀ disclose ẹ gbọ́dọ̀ mọ̀. Kò sí NGO náà inú ẹ̀ ni wọ́n á ti yọ iye tó kù nìyí. Ṣé ń gbọ́ mà ṣé ń gbọ́ sà? À ń gbọ́ yín sà. Mistake tí ọkùnrin yẹn ṣe ni wípé thank you kò clarify bóun ṣe ná owó expenses. Nǹkan tó dẹ̀ fà á ni wípé ìjọba tá a ní àbí system tá a ní nílé kò give room for transparency and accountability. Ṣé àwọn níbi ìjọba ti register. Ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù ẹ jẹ́ kó sọ̀rọ̀ tún Mr. ẹ jẹ́ kó sọ̀rọ̀ tún so that I lè pick ẹ̀ up. Ṣé pé níbi ìtẹ́bá register NGO ṣé pé ẹni business number ẹ láti ṣe accounting ẹ láti ṣe taxes at the end of the year èlò ló wọlé kí lẹ ṣe. In some cases wọ́n máa ní third party auditors. Àìṣe bẹ́ẹ̀ àwọn èèyàn ní dáwó fún yín ẹni kí wọ́n máa ń ṣe lottery gbogbo ẹ̀ láti fi raise owó ni. Ìgbà táwọn ọmọ mi wà ní school a máa ń lọ sí casino àwọn casinos àní kan wá káwọn parents wá wọ́n máa raise wọ́n fún 1% kan nínú ẹ̀. And this money are expensed at the end of the year. Ẹ máa gba tax bill, ẹ gba tax receipt, gbogbo yín ṣe mọ̀. So ọkùnrin yẹn ni kò la ọ̀nà ẹ̀ dáadáa torí wípé gọ́ọ̀mẹ̀ntì ta ni wọ́n fi room lẹ̀ fún accountability pé okay o 5 million ló máa wọlé fẹ́yìn yìí o nínú 5 million yẹn o 1 million máa lọ fún expenses. Torí ẹ má gbàgbé òun náà ra data. Àwọn èèyàn ló ń fíìmù, àwọn èèyàn ló ń fídíò, àwọn èèyàn ló lọ bá obìnrin yẹn àbọ́kùnrin yẹn nílé. Àwọn èèyàn náà gbé jáde àwọn èèyàn náà ẹsẹ̀ tó tún ṣe ọ́ kó tó bọ́ sí kẹ́nà gbé expenses were involved. Ẹ má jẹ́ ká tara wa ni àtúbáyé kí multi-billionaire ni ọkùnrin Agbala àbíkẹ́rọ̀ pé yẹn. So nítorí èyí ẹ jọ̀ọ́ ẹ má jà gbogbo ẹ̀ ká fi bú ẹ jẹ́ ká wo bí mo ṣe sọ́ọ́sì tẹ́ bá ṣe root cause analysis mo rọra breakdown fún yín ìjọba tí ó béèrè fún accountability pé okay NGO ní ẹ̀ o. At the end of the year, tax number any. Kò ṣe pé kò san tax but láti fi ṣe taxes ẹ̀. Wọ́n ò ní kí wọ́n san tax, wọ́n kì í san tax. But wọ́n fi ń track money. So they get stipends from the government. They are free. So tẹ́ bá wo bẹ́ẹ̀ yẹn, ẹni wípé ọkùnrin náà ṣe nǹkan tó dáa. Èmi ò mọ̀ rí bí mo ṣe sọ. Ọkùnrin náà ṣe nǹkan tó dáa. Ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ láti bẹ̀yẹn náà. Gbogbo ẹ̀kọ́ ni ò dáa. Okay, Daddy. Okay, ṣe fẹ́ mú kọ́ fẹ́ remind Daddy ní àwọn nǹkan kan. Okay, ẹ sọ̀rọ̀ tán, ẹ kí Daddy sọ̀rọ̀ tán. Okay, àti bí sí ẹ kọ́ sọ̀rọ̀ tán kẹ́yìn wá sọ̀rọ̀, ó yá ẹ sọ̀rọ̀ Daddy. Ṣé okay, obìnrin tó sọ pé tí wọ́n ní wọ́n dáwó fún yẹn. Ẹni pé tí ò bá sí Àgbàlá ẹnì kankan ò ní mú obìnrin yẹn. Tọ́kẹ́ sọ pé wọ́n á dá owó fún un. Ó lo platform ẹ̀ náà bí mo ṣe sọ ó ní kò clarify bí wọ́n ṣe máa náwó pé madam tábà gbowó báyìí o owó yín ṣì máa pé 12 million o iye báyìí ni àti method tó lò láti fi gbowó yẹn lọ́wọ́ obìnrin yẹn bíi jìbìtì ni ṣe understand mi ò support ẹ o bò ká wá rọra ká má fi the same brush sọ pé gbogbo àwọn tó bá support ọkùnrin yìí olórí burúkú ni wọ́n gbogbo àwọn tó bá support. No, kò ṣe Daddy ìṣẹ́ nígbà tẹ̀sí dé bíbá ìṣẹ́ gbọ́ tó pé olórí burúkú wọ́n ṣe bẹ́ẹ̀. Bí ẹnìkan bó ṣe sọ̀rọ̀ pé àwọn gbogbo àwọn tó bá support ẹ̀ àwọn tí àwọn náà kíníkan yẹn. No, wọ́n nítorí ẹ tó bá lè ṣerú ẹ̀ náà ni wọn pè wọ́n lórí burúkú sókè má mix ẹ̀ rọ̀. Àwa náà ní charity nílé. Okay, sir. Support nítorí tí yóò bá ṣọ́ra ẹ̀ sí mo ṣe sọ̀rọ̀ sí wọn àti kúndé ẹ̀mí mo ṣe rọra sọ̀rọ̀ kékeré yẹn kí n rọra dákẹ́. Tẹ́ pé àwa náà ń ràn lọ́wọ́ nílé scholarship nǹkan. Abẹ́ understand nǹkan tí mo ń sọ mọ́. Yes, sir. Àti SARS. Okay, So sir. èmi lọ dí ẹ̀mú yín. Mr. Ṣẹ́gun Àdìgún ẹni sùúrù náà jẹ́ kó sọ̀rọ̀ máa drop yín o. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ
jẹ́ ká wò lójú méjèèjì obìnrin ẹ̀ lè mọ̀ ẹ̀ tí ẹ lè gbúrú ẹ̀ tí ò bá ṣòun ló expose obìnrin yẹn bó mi ò fara mọ́ kí bó ṣe method tó fi gbowó tó fi clarity bá ti wà láti bẹ̀rẹ̀ wọ́n sign contract tiẹ̀ ni bí báyìí iye báyìí ni o sódà tó bá ṣẹlẹ̀ tán ìsìn àkànrà gbé contract jáde ni ṣé mo pé tó bá desperate nígbà míì kò sí nǹkan tí ò lè tọwọ́ mọ́ àtọwọ́bọ̀ àtọ̀ òun ní choice á sign ẹ̀ abẹ́ understand nǹkan tí mò ń sọ so mo kàn fẹ́ bẹ́ẹ̀ jọ lọ́dún amókùn ẹrù ẹwọ òkèlè rí ìsàlẹ̀ ìyẹn níjọba wà. Ìjọba ìwà ni. ṣé mo kí tí website bá wà lọ́sẹ̀ tí wọ́n list gbogbo NGOs tí wọ́n gbowó fáwọn èèyàn tí wọ́n list ẹ̀ ṣé mo kí ẹni lọ wò ó lórí website pé ǹjọ́ ti ẹ̀ wà mẹ́ èló ni wọ́n ní last year èló ni wọ́n ṣe fáwọn nǹkan báyìí ṣé understand accountability yẹn wà mẹ́ ìjọba wa náà ní fault ó ní fault. So ẹ ṣeun gan mo dúpẹ́ lọ́wọ́. God bless you, sir. Sir Aunty Bisi, ẹ fẹ́ lè pẹ́sọ̀ kí mi tó one by one ẹ jọ gbogbo yín ẹ ní sùúrù. First of all, I'm sick and tired of blaming government for everything that is going wrong in our society. Every one of us need to take a mirror and look at ourselves. When we look at ourselves, are we happy with what we are seeing? This guy history and antecedent does not show is doing charity. What he's doing is business, is hustling. And everybody contributing to that place are enablers. And they are the one enabling this kind of shenanigans in our society. This thing is becoming an eyesore to the kaba. Government need to step in truly. Now, government need to step in and start on anybody that comes out to say they are only charity, they should have to verify. And I think I'm going to the Minister of State, Mumalo Sikini, wants him, are they collecting taxes? Can you tax exempt? Can you tax status? I want to put on charity because they are making money. It's business. There is no charity. It's business. And it's becoming an eyesore and an insult to us as a society. Agbala Gabriel is charity. Ijesha is a scammer. Sakama Keni Olini. Because me mo be entire oya to sick, then ma call it for. She no fe wuson ni. Muidini, over she ele ma call it for. She ni problem Muidini. Muidini ti le maintain one bedroom flat for back. Let's call it spring. Kò sẹ́ni ò mẹ́gbọ́n ká fẹ́ ọ̀sẹ̀ mi ká wá ti. Ilé tó kọ́ fún ọgọ́ náà kò fún wọn níwèé. Orí ilẹ̀ títí ẹ̀ tó rà lórúkọ ṣọ́ọ̀ṣì ẹ̀ ló kọ́ lélé lórí. Owó ilé tó dẹ̀ kọ́ yìí òun kọ́ ló lówó orí àwọn pípì yẹn ló fi pè. Please, ẹ má máa mú sentiment pọ̀. Kò sẹ́ni ò mẹ́gbọ́n ká fẹ́ ọ̀sẹ̀ mi ká wá ti. If tó bá fẹ́ gba owó, does it mean he has to collect half of the money? You collected 8 million, almost 4 something million. Kilo de aye na wa ni. Yo lo ni ko yo ya lapa ma ṣiṣẹ́ ni. Let's call it spade. Let's call it spade. Aye ko je black isa, o le lo le je. Aye ko je black isa, me ma fi sentiment bo. This is a plan, o joko plan kini no ko fi church àti charity boju ni. Sakama yo fe ma lu jìbìtì ni. Ìyá bí first time tí ma kọ́kọ́ rí my Facebook mo ti rí ìyá ẹ̀ ilé màmá yẹn báyìí ní Ìbàdàn ni ilé màmá yẹn ti dependent ọmọ ẹ̀ àwọn ọkọ ẹ̀ ti kú a máa kọ́lé fún yín ni màmá mo pé how old ni màmá yìí the woman is in her 70s ìṣe kọ́ lọ wá one bedroom gbà fún màmá yẹn kọ́ máa fún ìyá ẹ̀ lówó oúnjẹ ilé màmá anything tó bá ṣiṣẹ́ máa because his attention is to use public money to fund estate ló fẹ́ kọ́ sórí ilé yẹn estate ni those people ìyá àbíjọ máa láyé lé bàbá sún èbèbè he's just using them to take their sympathy to build that estate. After about 5 or 10 years, we close down church here and leave one down. Estate about to go to Okati Foba, you see. Another Kinilo, another
logically because account directly. So I get charity and it's that time we stop all this nonsense and even when you are like the most be your own bad group. And you was so as a society, we are not ashamed of ourselves anymore. Because that has nothing to do with government. Because in Nigeria Constitution, the government cannot dictate to you. We have freedom of association, freedom of gathering. So the government cannot dictate our personal relationship and who we spend our money for. Now, his government problem is not a business and you paying the tax that you're supposed to pay. Thank God, I think tax and sin. Somebody need to Twitter, I think Twitter and Manawatita and do Mr. Dele touch of the man tax man touch of the minister. Shall so called charity to how much are they paying? I get tax exempted. Tomato are tax exempted. They don't want they bring religion into it. Because if you are tax exempted, you are not supposed to bring religion. Because you are not supposed to be politics and much man or wisha. Just have the tax exemption, you want to the business. So one man bring one the full tax man don't do. But as of now, they are private. This is a private arrangement. Individual but this guy is a thief. Lole mama jẹ gbogbo jìbìtì ká máa go to gaslight àwọn èèyàn òun ló wá àwọn people yẹn wá àwọn ọmọ chef them is minions olúwa mi àwọn olólùwà wèrè that's why they say defense pastor àwọn ẹbá mi olúwa mi fi kọ́kọ́ develop òun ló fún wọn láì dí àyẹn kó wá he wasn't bold enough, he's a coward, he wasn't bold enough to do good and collect money tó bá fẹ́ ṣe tó bá kó fẹ́ gbọ́tọ́ mo fẹ́ bẹ́ẹ̀ gbogbo 50% ní tèmi ń bẹ̀ o let him come out but ká máa fọkàn gbọ́ ká fẹ́ wọ́n sẹ́nu ká wá ti yẹ gbogbo alamọ gbọ́ yẹn he shouldn't pretend as if he doesn't know what is happening. So ẹ má máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà ẹ má máa pàkọ́ tí ò ṣe pa ẹ má máa pọ́n láwọ́ he's a thief ó lè máa jẹ́ with this guy go I'm scared for people that are there because àwọn olómi wà bẹ̀ tí wọn ò lókun dì bàbá ìbọn tó kó táwọn ọ̀gá àvẹ́sítà bá kò láì pẹ̀lú bàbá màmá àvẹ́sítì ọ̀gá làwọn èèyàn tó bá wà díẹ̀ dáadáa yes if you want journalists in Nigeria if you have good journalists in Nigeria they should go to that compound and did a thorough investigation. This guy likes money too much. Some position ring will be going on child molestation, kidnapping, Ghana investigation. Because let me tell you, the government, the police, our journalists, they are not doing the right thing. That combat should be investigated. They like money too much. Let's call it spade. Is that time the government or just the government and your police command should come out and investigate that compound? Because for anybody that can do anything for money, that lack integrity, I don't trust them. They need to be thoroughly investigated. That is the fact. Anybody caught it, the man should cut a place, they caught it. Because I'm telling you, Toba should deep dive investigation. I'm called. Okay, Sister BC, Eshe, no, I can't go from any other person. Eshe, Mr. TikTok, Tiwambi, before you, I am called. Mr. TikTok, are you there to speak? Mr. TikTok, I am called, you can speak. Because Mr. Merciful was okay. Daddy Merciful, me, I was having tummy upset when you were talking. Hey God. And I look at you, I was forced to go and thank you, gift us. DP. And I'm really sorry for what is coming out of your mouth as a man, as a father, as a grandfather, as an uncle, as my brother. Do you understand, sir? I don't want to use the word disappointed because that's your own opinion. But for somebody like Uluawa, a boy of 32 years old, that subjects people into ridicule, that think he's better than any other person or every other vulnerable people in his church,
And I don't want to use church because it doesn't have a calling. Do you understand? Sir, I'm a little bit disappointed. And the reason I'm disappointed, about 419 ní bọ̀bọ̀ rẹ̀. Ní kí ó tó lọ bá Mr. T, kí lorúkọ Mr. Muhyiddin, ní àwọn èèyàn tí ó wà less privileged tí wà ní church. Kò mọ̀ rí àwọn èèyàn mú, èèyàn tó ń rìn jẹ́jẹ́ tó ń ta kí ni gbẹ́gbẹ́ níbẹ̀ títì ló lọ rí mú based on what? Nítorí pé ó ti ṣe calculation kan tó fẹ́ gbà. Ó ti mọ̀ pé àwọn èèyàn gullible people ló wà lóver sí ẹ̀yin tẹ̀lé owó yín fi rántí ìyá yín rántí bàbá yín rántí àwọn àbúrò yín. No subject kò máa gbowó lọ́wọ́ yín. It's not that he doesn't know what he's doing. Of course he knows what he's doing. Nínú donation tó ń ṣe yìí ló ti kọ́ school fún ìyàwó ẹ̀. Ó kọ́ auxiliary nurse. Okay, Mr. Merciful, you can come up. Ẹ kí n gbé okay. All right. Ó yẹ máa bọ̀ lókè. Nínú kíní sà ló ti kọ́ school fún ìyàwó ẹ̀ fún ara ẹ̀. Ṣé ẹ fẹ́ sọ ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ yín sà? Nigeria of now, you yourself, you know that those land that is selling for people, but that is camouflage about our ní ìlú òyìnbó pé ká ran àwọn èèyàn lọ́wọ́. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé kò mọ̀ pé ilẹ̀ ìjọba nílẹ̀ yẹn sà? Ṣé madam, ṣé ó dà pé understand nǹkan tí mo sọ? Okay, sir. And you didn't say it from my own angle. Okay, sir. Ẹ̀rí gbogbo nǹkan tó ṣe àpèjì tó ṣe ní pé nípa scam ẹ̀rí pé mi gan sọ kankan. Mo ní format tó ń lò the methodology tó fi di pé ń gbowó lọ́wọ́ obìnrin yẹn pé kò dáa. Ṣé rántí pé mo sọ bẹ́ẹ̀? Mo ní kò dáa rárá. However, wọ́n sọ bẹ́ẹ̀. Mo ní kò dáa mi support ẹ̀. Mo ní mi mẹ́ni rí from Adams. Nǹkan tí mi ń try àti sọ ni wípé kò sí wọ́n ní èèyàn ń burúburú kó má kọ ẹnìkan mọ́ ni. Okay, sir. Ẹ máa gbọ́ nǹkan tí mo kàn try àti sọ nìyí wípé. Ẹ dúró mà. Nǹkan tí mo kàn sọ ni wípé ṣé mọ̀ èmi wò ẹ máa wo nǹkan from the positive side pé kìtì ṣé ó tiẹ̀ ṣe nǹkan tó dáa ẹ rí nígbà tá a wà nílé téèyàn bá ṣẹ̀yàn. Ẹ wo ó ṣe kankan tó dáa. Ẹ ti wáyà bó ṣe gbé kalẹ̀ ó dáa bọ̀ kó wá ṣe kó dáa. Definition broad ó tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́nìkan. Okay, ṣé jọ́jọ́ ìjáde ń lọ ni? Èmi ò ṣé mi tí mo ti kún un ní sáré bá jẹ́ mo understand ìkọ̀kọ̀ mo rí. Because mi ní tẹ̀ fún wa ó yàtọ̀. Ẹni ó ṣe pọ́n tó dáa, the first question fi yàgbé tó lórí ni. Ṣé mo pé mo explain nípa nǹkan tó dáa tí mo sọ o? Ẹ máa Ẹ ká ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan kí ló ṣẹlẹ̀? Nǹkan méjì ni mo sọ, mo lákọ̀ọ́kọ́, ó ní good intentions, ó dẹ̀ ṣe dáadáa fáwọn ẹlòmíì. One by one. Ẹni sùúrù one by one. Gbogbo ilẹ̀ máa béèrè lọ́wọ́ question lọ́wọ́ Mr. Àní one by one. Gbogbo ilẹ̀ máa béèrè question lọ́wọ́ Mr. Merciful. Ẹ kí consult tí wọ́n tán jẹ́ next person náà lè béèrè question. With all due respect, sir, because I respect you so much, sir, because you're like an uncle to me. Ṣé gbogbo atrocity náà ní ilẹ̀ mọ̀? Ẹ má tẹ̀ tí ìjẹ́ká sọ eléyìí tó ti ṣe tẹ́lẹ̀, eléyìí tó ṣẹlẹ̀ right now, ṣé gbogbo ilẹ̀ mọ̀? Gbogbo ẹ̀kọ́ ni mo mọ̀, as a matter of fact. Check it, check it, explain. I lè explain it, but èyí tí mo mọ̀ tí mo dẹ̀ based on nǹkan tó ṣẹlẹ̀ yìí lè mi sọ. Hold on, sir. I'm just gonna be brief, yeah? I will tell you 5 out of the 10 that this is a new thing that is just done, yeah? One of it is Omokeji, 850, 700, 250, 150, 500 twice, 50,000 office in envelope. She understand. 750, 650. All of the church, we need church.
wá báyọ̀ torí pé orí ẹ̀ wú wọ́n kì orí ẹ̀ wá wú ó wá rán wọn kọ́ wá gbowó kan lé ọ̀hún lówó ó lọ dá ní church ẹlòmíì. That's one. Another one was a lady got that 6 million fún. He collected that 6 million until tí owó yẹn kù 50,000. That's another two. That's another one. The third one is that somebody who's going through some tribulation. That okay, I can't tell my parent, I can't tell my husband what I'm going through. I can as well tell my pastor. Pastor, what did the pastor do? Go and book an hotel. So this girl took advantage of her, yeah, to the extent that this girl actually look at herself as if she doesn't know anything to herself. Yeah, that's the third one. The fourth one is another girl. Another hotel, face mask, Nigeria because of war, because he took advantage of that girl again. And one more shocking in between of those grape, I don't want to use the word grape, what do Lara money, what you want to make key or bring a co, I know you want to start it, because she too soon. That's barbaric for a pastor. If I'm going to go, I can go on and on and on and on and on. And you know what actually paid me, sir? And that is the reason I was so angry at you right now, sir. This particular man came. Thank you, Atilisi. Instead of him to come and apologize to everybody that's donating. Agbala Gabriel àtàwọn títí ẹ̀ ní ṣoríire. Wọ́n ní ṣoríire láyé. Iye tó fẹ́ títù wọ́n ti ń gbòdì. Ẹgbẹ́ gbàgbé pé kó tún dóbò làwọn yóò lọ gbé. Ok, àwọn ló ń ju gbogbo kinní yẹn láti lè. Ok. Ẹ ṣé, ẹ má bá mi rí, ẹ má block wọn. Ẹ ṣé gan Atilisi. The reason I was so angry at you as a man was because you see when you tell what I was expecting you to come online to do and say, okay, my people, I know I fucked up. I'm sorry. You didn't. And you're Remy and you're Tammy and you tell me no. That's I want you to talk. The floor is yours. Mama, go in the comment section. So God bless you. Lovely. Eshe, madam. Eshe. Ṣé ká sọ̀rọ̀ ká gbọ́ra wa yóò ṣe pàtàkì. Agbala Gabriel ni àwọn blood guy tẹ́ ń gbé ìwà sórí platform ẹ̀ ní ṣoríire. Ok, àwọn ló ń ju dín yẹn. Ẹ ní jèrè ọmọ. Ẹ máa ṣorí búkú tọmọtọmọ ní o. Ẹ máa ṣorí búkú tọmọ ẹ̀ ní jèrè ọmọ. Ẹ̀rí pé nǹkan tí mo sọ lẹ́lẹ̀ mo rọ́ọ̀dì. Wow. Èmi ò mọ Agbala Gabriel àbí kí ló ń pè rí. Mo ṣe sọ láti. Sọ́ni fáírọ̀sì àárín èèyàn. Madam, ṣẹ̀ṣẹ̀ explain it to us. Ṣé rí madam, ẹ máa rọra torí yìí náà bí mo èpè tẹ́ ń ṣe ẹ máa rọra. Èmi ò sọ pé madam ṣẹ̀ṣẹ̀ sọ explain àwọn nǹkan kan sí tèmi ò mọ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin kọ́ ló ń bá wí o dádì, àní wọ́n ń ju virus ni. Wọ́n ń ju virus níbí ni. Wọ́n lè flag ẹ̀ nǹkan tó ń ṣe nìyẹn. Ó máa drop èèyàn ni. Ma? Ok, nǹkan tó máa ṣe. Smile motion, what are you talking about? Madam ṣe explain nǹkan tó ṣẹlẹ̀ ṣe táwọn ti mọ̀ nípa ẹ̀. Ṣọtí tèmi ò mọ̀. They understand. Eléyìí tó ṣẹlẹ̀ òun lè ní fi sọ̀rọ̀. Ọ̀nkú ẹjọ́ àti àgbèjọ ẹjẹ́ ọ̀rọ̀ sọ̀kan kan pé ṣẹ́rí kan tó yẹ kó ṣe ni ní ọmọ ń ṣe. Ok, ọmọ èlò ló ní bóyá 10 million ló ní tí wọ́n máa fi ṣe pé wọ́n á ti wò. Ok, a máa gba 50 million fún ẹ. Ọmọ ẹ̀ after tó bá ṣe surgery to everything wà á máa kó 3 million lọ. Àwọn àlùfáà tí mo sọ náà kó 2 million. Everybody ò ní sọ̀rọ̀. Everybody sọ tó bá sọ̀rọ̀ tó gbogbo agbára máa kẹ́lé wọn lórí. Sọ́dà àti àjọkẹ́. Thank you, Elakade. Yes, bẹ́ẹ̀ ni. Tó ti jẹ́ kó dáwọ́ kówó sọ́jú ọmọ lọ́mọ kọ́kọ́ pé. 2 million, 3 million. Àwọn church máa máa kó 1 million. Everybody ò ní sọ̀rọ̀ náà. Wọ́n ti ẹni kọ́.
nǹkan tí mo sọ náà nìyẹn pé clarity wà láti bẹ̀rẹ̀ ṣé ti yẹ yín pé màdà tí má bá yín gba 11 million yìí o 25% ní tèmi bẹ̀ ṣe pé clarity mo sọ̀rọ̀ contract ẹ bá rántí lẹ́ẹ̀kan olú wọn ni olú ẹni yẹn ni ẹ jẹ́ ká wo example lóyìnbó ń ṣẹlẹ̀ náà. Parọ́ ṣe òun ṣe ní jìbìtì lẹ́yìn ò ṣe ní jìbìtì ní ẹ wo blood kí náà pè ní US bọ̀ bóyá 10 years ago ló gbẹ orúkọ obìnrin yìí tí wọ́n sọ pé ó gba $5 million annually. Ẹ jẹ́ kí n sọ fún yín ní ọdún yẹn ìgbà tí mo gbọ́ kí ni èmi ìdáwó for over 3 years mi contribute nígbà tí mo gbọ́ ó fly everywhere in the world kí ni ó ń ṣẹlẹ̀ nǹkan tẹ́mi kàn sọ ni wípé mi ì sọ pé nǹkan tọkùnrin yẹn ṣe dáa mi ì mọ̀ rí ṣe understand but pé tó bá lè jáde kó apologize pé nǹkan tó ń ṣe ò dáa o but at the same time ẹ jẹ́ ká tó wò from the other hand pé àwọn kí ló ṣe tó jẹ́ positive tó tẹ̀ ṣe àwọn wo ló ti ràn lọ́wọ́ ó tẹ̀ jẹ́ kó ó jalè. Ẹni ká má ṣe pé ṣé mo pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ wọn tún ti gbé níbi mẹ́ta jáde. Ẹyẹ máa sọ pé nǹkan tó ti ṣe tó wà. Ẹgbẹ́ ìdálọ́ ẹ̀jẹ̀ sọ fún ọ ṣẹ́ẹ̀rì kò ṣe ọkàn tó ṣẹ́ẹ̀rì tó bá ṣe nǹkan tó ràn lọ́ ó yẹ kó lọ kọ́ ilé àwọn ilé tó kọ́ yẹn fún ẹni ẹni ta ni. Alexandra Wikin gbogbo yín in fact these people are wicked o. Ó kọ́lé fáwọn kò tí yẹ yín mo Mo rò kó kọ́lé fún wọn ó rẹ̀ kó parí ilé wọn àbí sọ́kùn dáadáa. mo wò yẹn ní TV ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn ṣe ẹ má bínú it's based on information. Ọ̀dọ̀ bá wà nìyẹn ló ń bèrè lọ́wọ́ ẹ pé kí ló fẹ́. Olóòdọ̀ máa ń bá wọn yàrá ẹ̀. Àwọn ọmọ ní àrètíkẹ́ àwọn ọmọ mo láìkọ́ Pé jẹ́ níbi ẹ̀ ẹjọ́ tí èèyàn wá bá lọ pé ṣé mo níbi ẹ̀ mi ní dáhùn. Mo kàn fẹ́ conclude 1 minute madam just 1 minute mo kàn fẹ́ conclude ṣe rí ìwà olè ká yànyàn jẹ ká tọrọ owó ó pọ̀ lára àwọn Nigerians. Ṣé ká máa encourage ẹ̀ sí ni ọ̀ kí gbogbo wa sọ̀rọ̀ against ẹ̀. Mo kàn sọ ni wípé tá a bá fẹ́ kí ìlú yẹn kó dáa káwa gan ká máa bẹ̀rẹ̀ sí bára wa sọ̀rọ̀. Òun là ń ṣe yìí. Òun náà là ń ṣe yìí ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀ ẹ wò madam mo ti set up fish farm rí 8 years ago wọ́n ná 25 million gba 25 million wà 25 million ní àwọn aráalé kí ni ká pè é wọn yàtọ̀ sí Gabriel àbí kí náà pè Agbala àbí kí náà pè yẹn so kí ni yẹn wà káàkiri kọ́ lọ́ọ́ ran gbogbo wa lọ́wọ́ ni ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ ṣé mo dúpẹ́. Ẹ jọ̀ọ́ mo fẹ́ sọ̀rọ̀ kan. Ẹ sọ̀rọ̀. Ìtì irú ibi tá a bára wa dé náà lè ká máa sọ pé àwọn goodness tó ti ṣe àbí ìkórè tó ti ṣe àbí kìíní èèyàn kò lè dé we have law ọ̀nà pásọ tó bí ní UK ó ṣe the similar thing. Amẹ́ríkánà ni ẹ má bí Mr. Amẹ́ríkánà ni ìbò fẹ́ dà láti plé kébí orí block. Mo ti pé bí náà ti block ẹ̀ títí ó tún show mo ti report ẹ̀ mo ti report. Once you mute him, ó máa ṣe kìíní ó máa rẹ. So the thing is this. Mr. Hamid, Mr. Olatiwa ń bíbá ìtẹ́lẹ̀ ẹ bá jẹ́ kó sọ̀rọ̀ náà kó sódà. I'm so sorry, I just Okay, all right. Sorry, I'm very, very sorry. Sherry, Pastor Tobi said the same thing. And one fit lay padà sílé, and the whole system was against him. Because one had to say due investigation. Majority wa tí a mọ̀ òun ni wípé Agbala Gabriel bí tẹ́sán kún lọ sí church òun fowó ṣe kíníkì is buying the psyche of the people. Ó dẹ̀ lo ọpọlọ fún wọn náà fún everybody. He's playing emotional card. He's playing religious card. This guy is a criminal. Let's put it that way. Because antecedents it's a Nibati, this guy was saying it that time, everybody in Pepe, Umoria, Bikiko. That's why I distance myself with Yoruba people. Say, you think about saying your lorry, Yen go for long, but I go digging in or to be about what do and it's the people who are actually donating the money. It is not Agbala Gabriel who owns the money. So
This is a civil case. We don't need his apology. Reiterate, tag EFCC. You are Webe. I come what me. Webe. Export to one way. Share my patient. Shaking what I prefer tag. Stealing by trade. Yeah. Only cherry a simple. Tabarbe, but if you're looking at the community, what I'm in Yoruba, Emma, with this guy, not too short up to shaking a rape case. Only a fortune that's my calling, we will do one beginning cooking. You won't need them, celebrate, then share video on you, shit, look on this thing. To buy one money, bring no shaking, no flower by the mama. I'm Kelly, got to fix bath, no why incarcerated this thing. You got to shit 10 years ago, loving one of it is not citizen. Why are we like that? The majority of the people who are in the diaspora will be quick to say in other crimes. This guy is a criminal. And imagine we get a politician come, no fee, no constituency come, share what about the way she might feel. This guy has actually dented the image, and Khan is not even saying anything about the girl. I don't want to buy the pastor Mama baby on behalf of Agbala Gabriel. Queen, Emma, mute. Queen, Emma, mute. Why would they beg? This guy, I take everybody ban because this thing would then shaking in the end, you would nip it in the board. And the people, he is orchestrating the stuff, calling people to go and make the public pay. And so become for what? Dictionary, who is he? So the governor of state in it. And we are reinforce bad behavior. All right, but we should stand and take everybody stand firm. Oh, my face consequences action. Oh, apologize. Oh, my face consequences action. Mama so apologize for giving. Oh, the show KKG the Colomada Pada. I down Muidin Pada because one million. It's a GoFundMe stuff. Accountability that's one bit. Social taxes any booking there it was a way of only vision. They all know all that exploit our money. There are something that I'm shaking going about one, you keep the back James and the chase. You have to think like a only. Let me understand that only. This guy is a thief. What they need emotional psychology. And when KG said it, but people weren't even listening. So that person won't be communicating with the people. So that Ojo need take it out. Are you getting my point? Yeah. Who is Agbala to launch facials? And so we apologize. And you launch facials. Only pimples in me. So let's call a spade a spade. In way you need to win Maria with the platform. Hashtag Agbala must go to prison. Hashtag Agbala must go to prison. And once goodness and goodness. Everyone pass on to the top of the day. And we know wọ́n ti gbé padà sílé o wọ́n gbé padà sílé o. ó ti wà lé. èmi ò gbọ́ o bí wà wọ́n. ní ìròpó wà náà jà. Sister, we should stop. With one voice, regardless of my family, so we should stop. Give this emotional blackmail and so let me rest my case for anybody. Thank you, sir. Thank you. Thank you. Mr. Ola. Mr. Ola, let's connect. Yeah, Mr. Ola. Good evening, sir. Ekale, sir. What's
Mr. Ṣẹ́gun ti sọ̀rọ̀ ẹ mọ̀ pé Mr. Ṣẹ́gun ara ilé ni wọ́n ìyá àgbèjì ara ilé ni wọ́n. Èmi ò tí sọ̀rọ̀ pa ara lé ní. Bàbá wa Prince ẹ̀yin ṣẹ̀dé ẹjọ́ ẹ jẹ́ kí Mr. Ọlá sọ̀rọ̀ ọ̀nà sáà ẹjọ́ má bínú because wọ́n ti wà níbi sípẹ́. Daddy wa ẹ káàbọ̀ sà. Things like this, you know, I'm a politician. Sherry, Agbala Gabriel, we should not of mistake. But we notice kini funding for our Nigerians. We are so greedy, selfish, and self-centered. Okay, sir. Even people in Western world. And we have one stupid mentality. Tobatin sọ̀rọ̀ tó ti favor ọmọkan. Má bẹ̀ sí máa sọ̀sọ̀ kú sọ máa bú nítàn. Wọ́n máa sọ pé everybody is entitled to his or her own opinion. And I respect that. Jenny ọ̀rọ̀ yìí, ó ju bí tí gbogbo àṣẹ gbogbo. I'm not going to talk much. Jenny ọ̀tọ̀ ni kí a rí àánú gbà, ọ̀tọ̀ ni kí a rí àánú lò, ọ̀tọ̀ ni ká wá jèrè àánú ọ̀. Ẹni tí yóò bàbá yìí ló máa understand. There are some people tó rí àánú gbà, but wọ́n rí lò. Àwọn kan rí àánú lò, but wọ́n jèrè ẹ̀. Àwọn kan dẹ̀ rí àánú lò wọ́n dẹ̀ tún jèrè ẹ̀. Gbogbo akọ́lá máa jèrè àánú. Ọ̀rọ̀ àánú ó gófà ó ju sọ́mọ̀ sísàlẹ̀ lọ. Òótọ́ ó rí àánú gbà lọ́dọ̀ Gabriel bọ́ kò rí lò. Ó wá lọ sọ́dọ̀ single mother. Àánú tó tún rí gbà bẹ́ẹ̀ kó gbàdúrà kó nǹkan tún rí lò. Amen. I'm not here to criticize anybody. But life is all about wisdom. And I told you, yeah, if tó lọ, tọ́lọ̀ bá jẹ́ kó kẹ́lẹ̀ dé jẹ́ kó rí àánú yẹn lò, kó tó wá jèrè àánú yẹn. Go straight to the point. We are not getting you, sir. Because most of us ọmọdé ni wá get you. Ṣé gbogbo nǹkan tá à ń ṣe tó ń donate fún wa àti Gabriel? Nǹkan tẹ̀mí rí bẹ́ẹ̀ ni pé Gabriel allow ìfẹ́ owó kó jọba nínú ọkàn ju ìtàn tóun ní lọ́wọ́ lọ. Tó gbé dání. Ẹni tó bá ti allow owó àti material things kó take control of him. Ẹ má jẹ́ pátán yìí. Kò sí nǹkan tó bá ṣe. Mistake mama one. Okay, sir. Ìfẹ́ owó gangan òun ni problem. Tèmi nìyẹn. Okay. But because she was a mistake, that was his intention. So that word mistake, that was in his intention. There was no mistake, there was no ambiguity. That was his target. He just like he was just using all these people as a cover for his greed. He's a grifter. He's a grifter. To me, the first day I saw him, I don't know. Èmi gan fẹ́ bẹ̀rẹ̀ church sí àti bí sì máa fi sí ìgbé owó mi. Ẹ sọ̀rọ̀ sà. Mo kí gbogbo oyè bá wá dá lọ́kùnrin àti ẹ káàbọ̀ dájú, ẹ káàbọ̀ sà. ní ọmọ ilé àti àgbàlagbà. Ṣé rí àwọn Yorùbá sọ pé pété lẹ́kùn tí ń sunkún? Bàbá Gàdá fi ṣe wà. Iná ìdálọ́sọ tí yíyọ. Mo wọ́ kí o báwo ni kan òun bá ta ni mo kí. Kó lu ọlọ́rọ̀ gbogbo mọ̀ fẹ́ kó ṣe ti wá o. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé tá a wà yìí wọn àti ọlọ́run mú ìyẹn lókùn tí wọ́n ń sìn. Kò sí ẹ̀dákẹ́dá kankan tó bá sọ pé gébú àgbàlagbà jú ẹ̀ nìbàdàn wípé ó ṣàánú mi kò ṣàánú o. Nítorí pé mo súnmọ́ ẹnìkan tó jẹ́ sísítà mi Olúṣọlá Yusuf tí kò ní pálágbọ́lọ́ tọmọtọmọ ẹ̀. Torí pé ẹ jẹ́ ká ṣàánú àwọn tí yàrá ń jẹ tí wọ́n wà lẹ́ẹ̀kúnfẹ́ people to us. Wọ́n pariwo pé àkàrò kan ìgbàjọ kan lọ àfi
torí kọ́ lọ fọ́ká irú gbégúnsì ò tún máa fọ́ká orí ẹnikẹ́ni tó wá fún lówó ewé ìpínlẹ̀kù tí wọ́n ń fún owó ìbànújẹ́ ṣé rí wọ́n dáwọ́ fún ṣé bèbè olówó àkọ́bọ̀ àfọ̀rúkà báyẹn pẹ̀lú gbogbo kò sẹ́ni tó mọ̀ ṣáláyé kò sẹ́ni tó lórí tí ó rí òtúrò nínú nígbà tó ń dáwọ́ fún un tó wá kọ́lé ẹ̀ ṣèkìtì fún màá yẹn ó dá mi lórí pé máa ń sún àlàyé lẹ́nu torí kó jẹ́ ìyẹn ètùtù tẹ máa ń tè fún un bó jẹ́ ìdí ààrẹ ló bá ń rí ìyẹn gan máa mú ara ẹ̀ dá ṣùgbọ́n láyé tá a wà yìí àwọn ẹ̀dá tó wá ti pamọ́ nìkejì láyé jayé káwọn lè ráyé jẹ ara kan báyìí ní gébú olùbàbá tó kí ọmọ gbọmọ nìkejì lọ́rùn. My sister, if I want to do any help for you, the moment I'm trying to camouflage it or publicity it, more you go read mama, what you do there? Gbogbo ẹ̀dá kẹ́kọ̀ọ́ ti ń sọ̀rọ̀ fún táyé tí kẹ́ni bá ti mọ̀ kí sọ̀rọ̀ mọ́. Ṣé kébù tẹ̀sán pọ̀ sọ̀rọ̀ yìí? Sọ́wọ́ àpò ẹ̀ ló fi sọ̀rọ̀ yẹn ni. Kébù gba owó lọ́wọ́ àwọn àmọ̀ẹ̀kúnnú ẹ̀mí náà láwọn fún rí. Ó dẹ̀ pé 50,000 lọ́wọ́ owó mi tó wà lápò ẹ̀ rí. Back in the day. This thing is not normal. Sherry, ìyà tó jẹ́ mú ìdí ní. Ìyá ẹ máa jẹ gébù ní million times tọ́mọtọ́mọ ẹ̀. Tọ́rọ fi àìjí ọmọ yẹn. Tí bá sọ lásìtà ní Olúṣọlá Yusuf. Bọ́ọ̀yìn ò ráyé gbé mọ́, dear guy is living bondage n'Íbàdàn. Bọ́ọ̀yìn ò ní free mọ́ gébù ti bá gébù wà ìdúkọ́tísìmù ni o ó yóò dáwọ̀ ẹgbẹ́ tó kójọ ní omi ìlú sọ mo ní mo lọ sí bá nàìjíríà lọ́dún yìí mi ò sọ lẹ́ka mi ò sọ nàìjíríà o nàìjíríà káàrọ̀ òjìrè yẹn àwọn tá à ń sọ káàrọ̀ òjìrè bẹ́ẹ̀ ní kẹ́kẹ́ ká pọ̀ lú yẹn mọ́ ẹ má lè ká sí èèyàn náà ní ká sìn let us say the fact ẹjọ́ bá ti inú kú lálẹ́ ẹ̀kọ́ má sùn. We are Mr. and Mrs. Nobody. Nígbà tẹ́mi ẹ bá sì mí ìyẹn ń jì tó ń gbára wá dúró láti jẹ́yàn tá a bá ti dákẹ́ àjẹ́ nǹkan mọ́. Nítorí ẹ̀jẹ̀ ká bẹ̀rù ọlọ́run lèmi lọ́ńtà gébù òsìn ọlọ́run kò dẹ̀ ṣàánú àwọn ènìyàn ó ṣàánú àpá rẹ̀ ni. Ó ti ba yé ara ẹ̀ jẹ́ ṣé ìtí wọ́n ní Nàìjíríà níbi tí ara ń gbé mi ní pẹ̀lú ètí ìtìmú ìdí mo lè fi ìgbàjú. In my 60s, man the back. Ibi tá a yẹ dàm láwùjọ. Bí kìdí Nàìjíríà ni, bí wọn kò kọ́dún tó parí, àwọn ibi Nàìjíríà máa kún lára. Òkè ẹ fẹ́ lọ lù lẹ́kọ̀ọ́ lẹ ṣe fẹ́ lọ n'Íbàdàn. Mo máa expose ẹ̀, ó ní mo ń sọ yìí, àwọn tó bá jẹ́ àwọn tó wà lẹ́yìn ẹ̀ kó máa fi dípọ̀ báyìí. Mo ní we need to change. We have people in the diaspora. Àwọn náà máa change your identity and their mentality. Ṣé rí owó ẹrú? Olúwa mi ẹ̀yà sákò ń bá dùn wọ́n náà please láwọn fẹ́ wá náà yín o. Ṣé ìbò tá a gbé? Ṣé ìlú ìbò tá a gbé back in the days? Ìlú ìbò tá a gbé nìyí. Àwọn akọ̀wé